because tí n bá ní kí n máa dárúkọ mi ní lè dárúkọ tán. Ẹ try a máa tún gbóyànjú náà ni. Mọ́mì Adéwùnmí ẹ ṣé gan, ẹ kú gbogbo ìgbà. Tẹ́ bá ti rí Mọ́mì Adéwùnmí ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n kú gbogbo ìgbà. Iná ò ní tọ́wọ́ wọn lágbára Ọlọ́run. Bíire ni ẹ kú gbogbo ìgbà. Iná ò ní tọ́wọ́ yín. Lighton, my lovely sister. Ojú ò ní tẹ́ yín náà. Nǹkan ò ní ṣọmọ mọ́ yín lọ́wọ́. Olórí ẹbí Junior báwo ni? Ṣó wà? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody o. Ẹ ṣé gan. Thank you very much. Kid Boss. Ọ̀rọ̀ tó máa sọ máa ti ń nárónú. Yes, sir. Ẹ káàsán, sir. Ọ̀rọ̀ tó máa sọ báwo ni? Bẹ́ẹ̀ni, sir. Ó máa ti ń lárónú. Ó sì ń fẹjú. Ọ̀rọ̀ wo sá o? Ọ̀rọ̀ ọmọ tán pa nìbàdàn yẹn ni. Bẹ́ẹ̀ ni, ó ti... Orí yọmí gan ti. Is bad. The aṣojú system, those are the policemen too. Àwọn náà. Ṣé wá rí bàbá ọmọ gan? Àwọn gan wọn ṣe bẹ́ẹ̀ wà okay. Because ìgbà tí mọ́tò tí wọ́n ní wọ́n dá wọn náà gba ọ̀nà tí wọ́n gbà, bóyá ọ̀nà yẹn kò ń ṣọ̀nà tó yẹ kán gbà actually. Wọ́n ti gbà, wọ́n ti jẹ̀bi, wọ́n wá ń lọ agídí. Àwọn ọmọdé wà nínú mọ́tò. Ṣé get? So ibi tí wọ́n ti ń lagídí yẹn gìrìgìrì àwọn kan wà tán náà máa ń pè ní oitsman. Àwọn yẹn ni wọ́n máa ń ṣojú ìjọba lọ́yọ̀ state. Àwọn yẹn ò kì í lò bọ̀. So ó dà pé àwọn yẹn gangan ni wọ́n jọ ní issue. Ṣé dẹ̀ mọ̀ kò ṣe pé wọ́n lè débi pé wọ́n lè pààyàn bẹ́yìn àbí wọ́n kàn burú, ẹ máa ní láti bẹ̀ wọ́n. But then ọmọ wà ní mọ́tò máa yẹn ọkàn maneuver ni wọ́n kàn lọ wọn. In fact wọ́n ṣe drive mọ́tò yẹn gan tí nǹkan tí aburú yẹn ò bá ṣẹlẹ̀ mọ́tò yẹn gan ti bàjẹ́. Bọ́ńpà wọn ti yọ, gbogbo mọ́tò yẹn wọ́n ti bàjẹ́ already níbi pé wọ́n sá. It is normal láti bínú bọ̀, irú ìbínú yẹn ó ti pọ̀ jù fún èmi o. Mi ò blame wọn náà bẹ́ẹ̀ yẹn, but wọn ò ṣe dáadáa parent bàbá yẹn to me. So òun ni ọlọ́pàá ṣe wò pé bóyá o lè ní o bóyá and tinted glass ní mọ́tò yẹn. Bí yẹn ṣe yìnbọn nìyẹn. Wọ́n tún wọ̀n. Tí wọ́n ṣàfiwá ṣẹ̀mọ̀. Ẹ mọ̀ pé ní àwọn ìlú òyìnbó ń sìn kò nídìí máa léyàn káàkiri kó tó délé. According to àwọn ìlú kan wọ́n ní o máa ti bá bills ẹ̀ lé. O nídìí láti fìbọn léyàn. Kò sí ẹni tó máa sọ fún ẹ pé kò má ṣe àwọn nǹkan kan wà tẹ́ pé tí rules and regulations Nigeria stop like the system, let me use the system, if it is working normally. Àwọn agídí kan wà tí ò ní necessary. Ìwọ làbúrò máa yọ̀bọ̀n sí citizen nítorí kíni? Ṣé ìbọn ló kàn? Mo jáná. Even kò tiẹ̀ yẹ kó. Máa gbọ́ mo jáná kan ní last 2 months ago. Mo jáná. Mo wá mọ̀ nǹkan tí mo wá ṣẹlẹ̀ ni pé iná tí mo já ọlọ́pàá ń bọ̀. Ọlọ́pàá ló dúró fún ná. Èmi wá já iná. Mo wá jáná yẹn ó ti fẹ́ wọ yí red. Ó ṣàwọ̀ rẹ́ẹ̀dì ká mi mọ́bẹ̀. Bọ́lọ́pàá yẹn ṣe rí pé iná tí mo tóun dúró fún òun lè mí já báyìí. Ó kàn tán ní mi ìyá ṣe bí tó dẹ̀ ti tanná wọn yẹn gbà wà. Mo kàn ya páàkì ni.
bí ó ṣe ní èmi tí mọ nǹkan tí mo ṣe ni mo ṣe park mo ní kí ni mo ṣe mí ṣe nǹkan kan ó ní èmi ṣe nǹkan kan èmi ṣe báyìí ó ṣàṣọ fún mi ó dẹ̀ gba orúkọ mi wàláì receipt tí mo ṣe san €80 ni €80 receipt ẹ̀ ló fẹ́ẹ̀ sí mi receipt ẹ̀ ni. ṣe ti rí you know. ó dẹ̀ fún mi tíkẹ́ẹ̀tì. Kid boss. Yes, sir. Kid boss. Yes, sir. Yes, sir. I can hear you, sir. Nígbà tí àwọn oimax yẹ contract dá driver yẹn dúró tí ó dúró. Bẹ́ẹ̀ni, sir. Get me now. Sẹ́rí ẹ má jẹ́ ká máa help àwọn system yẹn mọ́. Police ò ní ìrájà àti yìnbọn. Mọ́tò tí police ń lò dájú mọ́tò máa. Nígbà tó bá tẹ̀ wá gba one way ṣé ìbọn ni kò gbà. Mo bá rí mú táyà mọ́tò náà máa target kí náà lọ training fún. Kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti ìbọn gò tún wá lẹ́tọ̀ọ́ sí táyà mọ́tò. Kò sí right tó ní láti fi yìnbọn fún táyà. We are just talking generally. Ṣé ẹ understand? MYN ẹjọ́ ẹni sùúrù ẹjọ́. Ìbàdàn tẹ́tẹ́ ń wò yẹ. Yes, sir. Ìmísí tí mo ti dàgbà. Ẹ má jẹ́ ká máa fẹ́ rí òsì mú àtà nígbà tí yàn ní plate number tó ní plate number àwọn embassy wọ́n kàn máa ra snap plate number rẹ̀ sí bó máa wá renew ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá gbòfin pé kó wá san maybe 200,000 láyé ẹ̀ kò ní. The system is not working. ó lè renew ní ó lè lọ renew ẹ jẹ́ ká get it. The reason why I said gbogbo wọn náà jẹ̀bi ni pé àwa èèyàn we don't always use our voice ní àsìkò tó yẹ ká lò kò kí wọ́n á jẹ́ kí ìjọba gangan that is the system kò kí jẹ́ kí wọ́n gbọ́ wa ṣe rí ó lè má renew paper ó lè lọ renew paper ẹ̀ níbò míì nítorí system jákujàku ta ní we know that ṣùgbọ́n nǹkan tèmi sọ ni pé tó bá jẹ́ kí tó bá gba ìjọba láàyè tó bá gba ìjọba láàyè tí wọ́n bá pa ẹ́ on your own ni torí ẹ̀ láṣẹ ní gbogbo wa ṣe máa forí ara wa pamọ́ káàdẹ̀ máa try láti máa ṣẹ̀tọ́ ọmọ tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ń sìn ó ti kú ó ti lọ the system is not good we know it kò sí ẹ̀tọ́ tí ọlọ́pàá yẹn ní láti ṣe mọ̀ pé life for life ọmọ yẹn ti wà traumatized. àwọn méjèèjì náà wà ní mọ́tò. yes now ọmọ kan tí wọ́n sunkún nínú fídíò yẹn pé dádì ẹ jẹ́ ká gbé lọ pé kọ́tẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n kọ́kọ́ gbé lọ sí hospital but ẹ mọ̀ bóyá bàbá yẹn ti rí pé ọmọ yẹn ó ti kú already kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́. ọ̀pá ẹ̀yìn ni ìbọn ẹ ti bá. ọmọ yẹn ti kú immediately àbí. ó ti kú immediately kò sí nǹkan sáré bẹ̀rẹ̀ nìkan. ọ̀pá tẹ̀yìn ni ìbọn yẹn ti bá ni ọ̀pá ẹ̀yìn. ìbọn tó bá mú lẹ́sẹ̀ tó bá mú lápá sókè bẹ́ẹ̀ ni sà. bí àwọn apá ẹsẹ̀ ẹgbẹ́ ẹkùn nìkan náà lọ́mọ ni wọ́n sì lè sọ ni wọ́n lè jí ọmọ yẹ. ìbọn tó bá ti lè mú yàn níbi àwọn sẹ́ńsì ọ̀gá yóò ti tán safe journey ni. ìlú wa dáadáa ni ìlú wa yẹ ìlú wa dáadáa. tó yẹ kí ọlọ́pàá yìnbọn fún èèyàn. fún èèyàn for what. nínú ìlú ṣé kò yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbàbọ́ lọ́wọ́ ọlọ́pàá báyìí. Brother Lati, I'm still saying it. Creating Nigeria in the state police. Why? When we have enough police on the system. Could we sometimes kilo kan ọlọ́pàá gan nípa mọ́tò. That is the kilo kan wọ́n pé ọlọ́pàá yóò bí báyìí. A máa mú mọ́tò Nigeria. Kilo kan mú mọ́tò fún.
tí wọ́n ẹ wọ́n bí báyìí wọ́n má jẹ́ kí system work ni o wọ́n má jẹ́ kó work ni wọ́n jẹ́ kó work ni Sherry, every day bí wọ́n pa wọ́n kan àwọn èèyàn tó wà ní Nàìjíríà ò jẹ́ kí Nàìjíríà work nítorí pé àwọn kan ti wò pé bá ṣe máa ṣe lọ lélẹ̀ ẹ mọ̀ pé change is something that àwọn èèyàn like we don't like. ìjọ wo gan ni ìwé tó fẹ́ dà ìjọ wo gan tó fẹ́ dà ìjọ wo ló tó fẹ́ dà ìjọ wo. nǹkan tí mo sọ ni pé àwa tá wà nínú country gan àfẹ́ gba change láàyè ó máa le nítorí pé a ti wò pé bẹ́ẹ̀ ni kó máa rí lọ. ok àwọn ọ̀nà kan wà ń sìn tí wọ́n ń ṣe throughout the country or maybe in some states tí wọ́n ń ṣe lọ́wọ́ tó jẹ́ pé ó yẹ kí arọra máa ṣe nínú àwọn ọ̀nà ọbẹ̀ yẹn wọ́n ti kó àwọn èèyàn síbẹ̀ irú iná tó ti di yẹ̀yẹ́ láti bóyá 1980 something nílùú òyìnbó ó ṣẹ̀ṣẹ̀ mú àwọn kọ̀ọ̀kan lára ní state kọ̀ọ̀kan ni ṣẹ́gẹ́t so àwa gan àfarabalẹ̀ fúnra wa débi pé a máa effect change tó ń ṣẹlẹ̀. I don't know if you understand me. Èèyàn yà ń bẹ̀ nítorí wípé kò tí ì mọ́ wọn lára. I don't know if you understand me báyìí because irú nǹkan tó ṣẹlẹ̀ sí máa yé ó ṣẹlẹ̀ sí mi sometimes ago ibi tí a ti máa ń tọ̀n mi ò mọ̀ pé wọ́n ti stop wa láti máa tọ̀nù bẹ́ẹ̀ I wasn't careful and it was all my fault wọ́n dẹ̀ mú mi èmi dẹ̀ try láti claim pé ṣé bá máa ń tọ̀nù bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọ́n dẹ̀ ní èmi ni mi farabalẹ̀ which kò dẹ̀ sí pé o mọ̀ you are ignorant of òfin àbí nǹkan kankan. I had to bail myself that day. Get so change is something that nǹkan tí a máa ní láti wà careful tá dẹ̀ máa ní láti jẹ́ kó ní effect over time ni it is not immediate something nítorí o ti ń gbọ̀nà kan tẹ́lẹ̀ ọ̀nà yẹn pẹ̀ wá gbà mọ́ nísìn o máa ní láti farabalẹ̀ pé okay what is happening again gbogbo development yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ I keep saying it ìjọba yìí kò ń ṣe àwọn ìjọba tó máa fọwọ́ra lórí àwọn tó máa sing the praises wọn pé they are doing fine they are not ṣe fine kankan. As far as I'm concerned gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá òun la ṣẹ̀ṣẹ̀ ṣe imagine pé gbogbo data ọmọ Nigerians ó wà lórí internet ó wà remotely ṣé irú ẹni tó jáná yẹn ṣé kìí ṣe pé ládélélá bá gbèsè ẹ̀ lẹ̀ àbí lá face penalty ẹ̀ later but because they know my phone number without getting the adé ìyàwó without and the bank will be telling you don't know the bank is not safe in Nigeria to be saving money. ṣe rí eléyìí tó ń bí mi inú lọ́wọ́lọ́wọ́ tí mi ò tí lè understand. and some people are still supporting bank. ó ní voters card ṣé ẹ mọ̀ pé wọ́n ní kò ní sí voters card mọ́ láti fi dìbò next election yìí I don't know how to what are we doing. kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ta ló máa parí ìjà àwọn Karimo àti. kò ní parí lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ ó parí lórúkọ Jésù. Ọlọ́run bá wọn parí ẹ̀ nǹkan tó ń fẹ́ sọ lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ brálà tí. mo ń sọ fọ́ọ̀rọ̀ mi kan mo ní bọ́ọ̀lù àti yẹ kọ́ lọ́mọ jó báyìí ẹ wo iye tó dé Adams àti lórúkọ ẹ̀yẹ the first statement ọkọ máa raise nígbà kan kó ọ̀dọ̀ Karimo ni Karimo ni nurse Karimo ni nurse that's the first statement ọkọ raise ibẹ̀ lẹ́rú gbà pé Karimo ni nurse làbúrò yín wá ń ké ní òwúrọ̀ ẹ̀ lágbo méjìlá. Mo dey respect yín mo ní ìjáwọ̀ ní parí o. mo fi ìwọ ló máa ṣètò ẹ
onílé tí ń bá nítorí lánàá lọ́yìn pariwo láti bọ́dá láti ẹ̀gùn kè mo kódà kórìí yín ti burú ó kébólé gbọ́dá láti fẹ́ gùn káyé pẹ́ kọjá báyìí ọbẹ̀ tí ń pariwo ni ẹ má bù wọn. bọ́dá láti ẹ̀ wo àsìkò tó yẹ káàgùn máa bu wọn lélẹ̀ because ó ti commit atrocity lóríṣiríṣi. mo ní kí ẹ má bù wọn bí ẹ má bù wọn ẹ fún wọn lẹ. àbú wọn bọ̀ nípa ti ọ̀rọ̀ ọmọ tó kú tèmi tẹ̀fẹ́ sọ nípa èmi rí lẹ́sìn kọ́ lórí tí gbọ́dọ̀ pé máa yẹn drive mọ́tò pé kínní àwa bíi amọ̀láyé yẹn bá ti mọ̀ pé òun ti làkàkà àbó òun ti gan ayé obìnrin ó ti bímọ sí ayé yìí ká máa wo ìwà tí a máa wù anybody bá fẹ́ wùwà tí ò dá ká wá kọ́ máa wò ó pé àwọn ọmọ wa máa wà ń bẹ̀ torí kí n bá kí máa yẹn ó fi ara balẹ̀ ó dúró fún àwọn pípù yìí ni irú ikú tó jẹ́ kó pa ọmọ yìí ní àná ẹni bá jorí àwọn tọ́yẹ tẹ́ ọmọ yẹn lẹ̀ omi á bọ́ lójú ẹ̀ because kò rò pé kó ṣọmọ yẹn kọ́ ló wà mọ́tò bí ọmọ 3 ló kó sínú mọ́tò ó dẹ̀ ń bá àwọn èèyàn tó àwọn róṣe àwọn tó ń ṣiṣẹ́ ọ̀nà tó ń sọ pa kíní ó dẹ̀ ń bá wọn jà no láìfù yóò rí bẹ́ẹ̀ anybody wọ́n fẹ́ ṣiṣẹ́ ìkà ká kọ́kọ́ máa wọlé ká kọ́kọ́ máa wọ àwọn ọmọ tí a filẹ̀ ká wò kó tó ti jáde lára wa pé kò sí kọ́tà bá ṣe láyé ìyá àwọn ọmọ yìí máa kẹ́sùn ẹ̀. That's my own submission. Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn. Yes, you're right. Ẹ má bínú ibi tí mo wà ń pariwo ẹ má bínú download ẹ káàárọ̀ ọ̀pọ̀dá láti ẹ káàárọ̀ sà. Yeah, download nǹkan tẹ́ sọ all right but ẹ jẹ́ ká wá padà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn náà. Ṣáwọn ọlọ́pàá yẹn ò rí wípé àwọn ọmọ wà nínú ibẹ̀ yẹn. Tí èèyàn bá gba one way, tinted glass ló pè tinted glass. Yeah. Alright, tí èèyàn bá gba one way ṣé next thing ní kán fìbọn dá dúró even at tinted glass tó jẹ́ tí èèyàn bá gba one way pé drive nǹkan tí èèyàn kò drive. oníléeṣẹ́ tí wọ́n ní gbogbo NIN. ẹ wo fídíò yẹn. mi ti wo. So next thing kan ní kán fìbọn dá dúró náà kí ni gbogbo plate number tó ń mú gbogbo everything gbogbo NIN gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ kí ni gbogbo ẹ̀ ṣiṣẹ́ fún tí wọ́n lè mú plate number ẹ̀ kán dẹ̀ mọ bọ́n ṣe máa investigate bọ́n yìí máa wá lọ kán ṣe máa lọ arrest ẹ̀ tó fi jẹ́ pé next thing ni pé kán yìnbọn. No. Sherry tẹ́ bá wo fídíò yẹn ẹ máa rí i pé driver yẹn was ready to even kill. I think everybody should watch that video kó tó di pé a sọ̀rọ̀ máa yẹn tó bá téèyàn bá dúró síwájú ẹ̀ ó ready láti pa bó ṣe ń wa mọ́tò yẹn tó o bá fẹ́ gba one way gan ó tún níbo àṣefọpọlọ gba one way I'm sorry to say this. tó ló ń gba gbogbo mọ́tò tó ń gbá mọ́tò. tó ń gbá gbogbo ẹ̀yẹn under black yẹn kò make sense now. Key boss, you are right 100%. Ṣé ìgbà tí mo wo fídíò yẹn nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé tí mo fi lè blame àwọn ọlọ́pàá yẹn gan ni pé ṣé rí Nàìjíríà àwọn ọlọ́pàá wa they shoot anyhow they shoot at every simple thing nǹkan tá a fi máa blame wọn nìyẹn but nǹkan tí màá yẹn ṣe to me màá yẹn ló pa ọmọ yẹn. Prince 1 minute. Prince báwo ni. mo wà. ok nǹkan tẹ́ sọ ní lórí yẹn ẹ jọ ọlọ́pàá lẹ́bi bàbá ọmọ ló kọ́ ọmọ ẹ̀ because ìwọ tó kọ́ ọmọ ẹ̀ sí God bless you sir. tó bá value lára ọmọ yẹn o ò ní drive against the traffic wọ́n dẹ̀ wá ń dá ẹ dúró ẹ̀tọ́ ẹ dúró kó wo àwọn ọmọ tó wà ní mọ́tò before anything gbogbo àdàmọ̀ kó rí àwọn law enforcement wà orí wọn ò pé kò tí wọ́n bá dúró nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ bàbá yẹn yẹn láti pa anything tó wà wájú ẹ̀ láti fi evade law why ókè kí ló wà mú dúró ọlọ́pàá kọ́ ló dá dúró at the end of the day. tóun náà bá tiẹ̀ lọ pààyàn ńkọ́ pẹ̀lú bó ṣe ń wa mọ́tò yẹn tó lọ pa àwọn èèyàn. ẹ bá wo fídíò yẹn èèyàn 100 bá wà wájú ẹ̀ bàbá yẹn bá pa wọ́n dànù and in that situation they have to use deadly force to stop him. But jẹ̀bálẹ̀ tẹ̀bí fáwọn ẹ̀ ló lọ dún níwájú nígbà tó pọ̀ mọ̀ ń kígbe kì í ṣe pọ́lọ́pàá ló padà dádó náà ìgbà tó tó wà lẹ́yìn mọ́tò kígbe ló lọ pull up níwájú nǹkan tí wọ́n ti ṣe at the beginning òun wá ṣe at the end of the day ẹ tún wá wò bàtí ó dúró tán tó rí pé nǹkan ti bá ọgbọ́n èyí tó jẹ́ kó gbọ́ ọmọ lọ́sọ̀ tí emergency ó lọ́ bá ọlọ́pàá jà ṣé solution nìyẹn is that the solution?
ìbọn ti bá ọmọ ẹ ọmọ tó jẹ kó gbé ìgbàlígbàlígbà ó lọ sí tù ó lọ bá ọlọ́pàá jà kálọ́gbọ́n mẹ́ lọ sọ sí tù ọmọ ẹ lè má kú. ọmọ yẹn ò lè survive ẹ bàbá ọmọ yẹn ò lè survive ẹ. ọmọ yẹn ò lè sọ because ìbọn bá ní spinal cord ni. máa yẹ kí di psychiatric evaluation. ọlọ́run ò ṣe rẹ̀ bàbá mi ò rópin ọmọ yẹn ò lè survive ẹ látẹ̀yìn nìbọn yẹn ti bá ọ̀pá ẹ̀yìn màá ó ti bá. ó dẹ̀ blood yẹn gush out ni. pé mi ò dispute ṣẹ́rí nǹkan tẹ̀sán ẹ right but notwithstanding ọmọ yẹn àbí tí mo ti lọ bá mo rí mọ́tò ẹ̀ rí ṣé ti rí fídíò yẹn ṣáà bá ṣé ti rí. I saw the video all I'm saying is pé first aid yìí ti pàtàkì whether ó máa kú ó máa ṣe why ìgbé hospital náà mo ṣe bọ́ ṣe tẹ́lẹ̀ lẹ́sẹ̀. mo understand yẹ ẹ right nǹkan tẹ̀sán right. justice for that poor. nǹkan tẹ̀sán right. Thank you, my brother. ẹ ṣe sá. ó yẹ kán lọ yẹ brain ní máa yẹn wò náà. ṣe rí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan ẹ ká sọ lẹ́ẹ̀kan Prince, you can continue. Mr. Lati tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa máa yẹn ó gbá mọ́tò àwọn road safety yẹn ó dẹ̀ bà mọ́tò àwọn ọlọ́pàá yẹn náà jẹ́ ó fúnra ẹ̀ jáde láti escape ni. As a responsible man you have your children behind the car. You are driving against the traffic first. Respect àwọn ọmọ tó gbé sẹ́yìn. Kọ́ wọn lẹ́kọ̀ọ́ gidi. Ó tún wá ṣẹ́rí máa yẹn ó yẹ kán arrest ẹ̀ kán dẹ̀ jẹ́lẹ̀ fún nǹkan tó ṣe yẹn. Máa yẹn ó wà at fault. Then àwọn ọlọ́pàá náà tó ṣẹ́rí àti mọ̀tà àwọn ọlọ́pàá yẹn ṣẹ́rí ní Nàìjíríà yìí fún nǹkan tó ṣẹlẹ̀ yẹn ẹ máa lọ wò máa yẹn nìkan ni wọ́n á dì mú. àwọn méjèèjì ni kan ṣá sí court. àwọn méjèèjì. ó náà ni àwọn nǹkan tó yẹ kó ṣe nìyẹn. àwọn méjèèjì. wọ́n lè dá lé bàbá ọmọ wọ́n máa charge máa yẹn fún reckless driving wọ́n dẹ̀ máa charge ọlọ́pàá fún manslaughter. Yes. Correct. That is it. ẹ ká ṣàyẹ̀wò ọpọlọ fún màá yẹn náà. ẹ ká sọ. tẹ́ bá rí ibi tí ìbọn yẹn tó gbà wọlé lára ká yẹn AK-47 lára ọmọ ékeré ẹ wá ní kò ní kú straight lẹ́yìn. ẹ ó dọ̀nà Prince kí lẹ wí nú ẹ mọ́ mi wá. ẹ ká san gbogbo lé o ẹ kó wájú. mo kàn rí pé most of the cases I can learn from it. àwọn èèyàn kan máa ń discuss ọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe jẹ́ ni I can learn pẹ̀lú situation ẹnìkan. Now every time a máa pariwo ọlọ́pàá we are all in the system. In tó ṣẹlẹ̀ yìí when I watched the video I felt bad for that boy. Pé irú bàbá wo ló bí ẹ? Because ó hàn wípé pé bàbá ẹ̀ gan kò kí ń ṣe ẹni tí ó lè tó nǹkan. That is the simple thing tí mo rí. Bàbá ẹ̀ ò lè tó lé at all. You were driving so recklessly tó ṣe wípé tí ọmọ kékeré bá wà níbẹ̀ yẹn tí ò tètè gbéra ẹ̀ already láti fi wá mọ́tò gun orí ẹ̀. Why? Just because your son was going for an exam. That was this. Into foolish jù nínú gbogbo reason láyé nìyẹn. Tí ọmọ bá fail exam kàbí tó ọmọ bá ṣe exam kan, ṣé ó fẹ́ kú ni? Ṣé ìyẹn ó prefer yẹn ju nǹkan tó ṣe lọ? Ó hàn wípé tí màá yẹn gan bá gbá èèyàn ní àná yẹn kò ní dúró ká ní nǹkan kan ṣọmọ ẹ̀. A máa wá bùjọba. Àwa gan nìṣòro wa ní Nàìjíríà yìí and we are not ready for the change. Àmú gbogbo ẹ̀ àdálé ìjọba lórí. Àwọn wo níjọba? Àwọn ọlọ́pàá àti àwa níjọba. Àwa nìkan àwọn ìjọba wa tó wà lórí ipò yìí ní kọ̀ọ̀kan níjọba. Èyí táwa gan dálẹ̀ fúnra wa ní problem. Lánàá yẹn tó wáyé pé gbá ẹlòmíì tó sá lọ. Ṣé ìjọba lè ní problem lánàá yẹn? If we go back to the man's home, it shows that he has not been a responsible person. Because you have to be responsible to be a responsible father. It shows that he has been a reckless and irresponsible person. Àwọn ọmọ tó kó sínú mọ́tò tó bá ṣe pé gbogbo yín ní accident ní àná ni tí mọ́tò yẹn tumble tí gbogbo wọn kú ṣé o ṣayé àwọn ọmọ yẹn dáadáa nìyẹn? We should learn for patience. Sùúrù ló máa ń tó gbogbo nǹkan kò ń ṣe wàdùwàdù kò ń ṣe girigiri. Ojú ẹ̀ wá dáńgbà tó ṣọmọ lọ́mọ léṣe tán. Gbogbo aládé mọ bí hospitals ṣe rí. I always pray for my parents pé
àti àwọn èèyàn mi tó wà Nàìjíríà pé Ọlọ́run ò ní jẹ́ kí kankan nu yín sick débi ká máa dèrò hospital because the thing tí mo experience mi ò ní dárúkọ bẹ̀ because orí afẹ́fẹ́ ni mo wà hospital ńlá kan Nàìjíríà ni tí gbogbo wa mọ̀ dáadáa tó tóbi dáadáa ní ìlú Ìbàdàn ibẹ̀ ni ìyá mi ti ṣetán the fact pé wọ́n lò 35 years ní ibẹ̀ yẹn lásán kò yẹ kí wọ́n wọ ibẹ̀ kí wọ́n máa pòṣé sí the level of ìtọ́jú táwọn èèyàn rí the fact pé wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ ṣùgbọ́n ní ọjọ́ èní kò sí kankan náà àwọn ẹbí mi tó lè lọ síbẹ̀ mọ́ kò sí nǹkan méjì torí bí ibẹ̀ ṣe dà àwọn tó handle ibẹ̀ gbogbo nǹkan about the place a very very big hospital so àdúrà tí mo kọ́kọ́ máa ń ṣe ni pé ìkọ́kọ́ ní yóò tiẹ̀ ní ṣàárẹ̀ débi wípé a máa sáré gidigba káàkiri à ń bọ̀sibọ̀sí ìwọ tó wá rí ikú lẹ̀ báyìí tó wá ń lọ káàkiri ṣó fẹ́ ṣe ẹlòmíì léṣe ni where are we rushing to the change begins with us that is nǹkan tí mo kàn fẹ́ ká mú lọ lé nìyẹn the change begins with us we can't continue to say pé nǹkan ò dá economy ò dá financial kìíní kan ò ṣe àwa gangan ò ṣe pé kí ìlú yìí dá tó bá ṣe wípé ọmọ ẹnìkan bóyá àwọn tó ń tọrọ owó gan they could be beside the road nígbà tó fi ń sáré káàkiri yìí little patience ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pé ó ń bínú bọ̀ láti lé ní tí ò fún rẹ̀ ní sùúrù kékeré tí ò bá ṣe. àwa tá a wà nínú ìlú àwọn ọmọ ìlú gan àtijọba gbogbo wa láàjọ dá. gbogbo wa láàjọ dá ó dẹ̀ wà nínú ìwé mímọ́ wípé bí ẹ bá ṣe rí ni olórí tí màá fún yín. ọdún bá bẹ̀ ṣe tí ìwà làwa náà ṣe ń hùwà. no bá a ṣe rí ni ìjọba ni àwọn olórí wa ṣe rí bá a ṣe rí ni olórí tọ́lọ́run fún wa ṣe rí ní sùúrù fẹ́ kí nǹkan dá we are so selfish and greedy. I just want to implore us to it is not about prayer. Bàbá mi, àdúrà wa ti gbà ní Nigeria already. It is not about prayer. We keep praying. We don't walk towards our prayers. And that's the problem we have. Èrè lómi àti mọ́ṣáláṣí bọ́ta, yín tá sọ lẹ́nu àbíwá tó máa wò, jọ̀ǹgì lórí, àbí kẹ́ fún ní ìfọ̀tí pé wọ̀. Gbogbo ẹ̀ náà lájọ́ ń rí. Ṣẹ́ni ò pray láàárọ̀ kò tó kúrò nílé. Ṣó wùwà tó àdúrà tó ń gbà. Ọlọ́run má jẹ́ n pàdé ní tí ó jẹ mí o. Ọlọ́run má jẹ́ n kó alákòóbá o. Ọlọ́run má jẹ́ n kó ẹni tó máa ṣe kíní kan o. Did you walk towards the prayer tó ṣe kó tó kúrò nílé? May God help us. We come here every day to talk about so many things. But what I see is people just talk. They don't walk towards the betterment of that country, of the growth. Ọlọ́run jẹ́ ara rẹ̀ fẹ́ sẹ̀ sí. Bàbá ló pa ọmọ ẹ̀. Ọlọ́pàá ò ní problem. Ọlọ́pàá ò ní problem òun ló ṣe ọmọ ẹ̀ léṣe. Thank you. ẹjọ́ má bínú fọ́rọ̀ tí wọ́n sọ ń sìn ẹjọ́ má bínú fọ́rọ̀ tí wọ́n sọ ṣe rí problem Nigeria is kò sí consequences fún every actions wa Nigeria gbogbo wa tá à ń wù kò sí ìdájọ́ fún pé tó o bá hùwà báyìí ìdájọ́ ẹ̀ ní tó o bá hùwà báyìí ìdájọ́ ẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìdájọ́ bá wà fún gbogbo wa tá à ń wù ní Nàìjíríà everybody máa reset kí ló dé táwọn ọmọ Nàìjíríà máa ń wà ní òyìnbó tí brain wọn máa ń reset kí ló dé tá a fi ń obey every laws nílùú òyìnbó so kò sí nǹkan kan Nàìjíríà kan live gburugburu ní everybody kàn ṣe nǹkan tó wù ú kò sí ìdájọ́ fún anything nǹkan tí mo kàn ní mo fẹ́ sọ nìyẹn thank you. You are right please I want to. wọ́n máa bẹ̀rù lóyìnbó tó bá break iná lásán camera light tó bá break ẹ̀ bóyá wà ní 60 high speed tó yẹ kó o pè é bóyá 60 lọ́tọ̀ bá lọ sá 70 tí camera bá ti mú ẹ wàá san £100 wàá tún lọ sí test brain ẹ pé ṣé brain ṣe gbèrè ń kẹ́ lórí ẹni. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ̀rọ̀ kẹ́ má bínú. AOA, is it the hospital's fault now? Rárá o, mi ò sọ pé fault hospital o. Mo kàn sọ ni pé ó yẹ kí a máa sá fún irú nǹkan tó lè cause problem fún wa. The way we lọ hospital ni mo mean. Kò kí ń ṣe nǹkan tí mo mean nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìlú tí gbogbo wa ń gbé yìí tó rọrùn yìí kò ń ṣe wípé àyà wèrè. Gbogbo wa la ti mọ consequences tó wá pẹ̀lú ẹ̀ lóòótọ́. Tó bá kọjá ìyá rẹ̀ mo gba bìkánjọ́ kan wọn lé mi káàkiri. They just say wọ́n kàn ra mú lẹ́tà wálé fún mi ni. Mi ì dẹ̀ tiẹ̀ kúkú mọ̀ pé kò yẹ kí n gba bẹ̀ gan. 80 pound ni wọ́n fún mi ní ìwọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ ni mo san tọ́lọ́pàá kòkò ní mú ẹ sí ṣé wọ́n mọlé mi ní plate number mi mọ́tò mi ni wọ́n fi dá mi mọ̀ náà wọ́n fi fáìn dì kíní ibi tí database wà nìyẹn
àwa ni à ń ṣera wa kò kí ń ṣe wípé bẹ́ẹ̀ àjọba kankan ṣe wá bá àwọn ọlọ́pàá yà ti mọ̀ wọ́n àmọ́ bó ṣe máa ń ṣe àwa ní kára máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn ọlọ́pàá dá wa dúró a máa sọ òyìnbó níbo àìmọye àwọn tó ti waste dànù tí wọ́n lè délé sọ. Ṣèyí ma, thank you ma. Ṣèyí ma, good morning. Yes, good morning. Okay. Good morning, everybody. Good morning, sir. Good afternoon and good evening. I want to thank all of us again this morning. And you see, I would like to make my points from two standpoints. Number one, a lot of people in Nigeria just don't care and they think they don't have to obey the law, they don't have to do the right thing because people are not held accountable for a lot of things. And I will start with data. You see, the government in Nigeria need to start putting data together in Nigeria for everybody. Because we don't have data, you can't even trace people with their cars, with their name. How do people get here? How do people get here? They went this way? Really? Give me a second, sorry. So, that is one thing that the government needs to take into account. Because if you take one way, and have a good day, okay? Okay, I think it's busy. So, if you know, yeah, it's okay, I'm back. Don't worry, I'll just Okay, drop sir. off. So, now if somebody commit an offense, you know, in Nigeria, everybody they know that there's no way they can be traced. But if you're in a developed world, if you commit an offense with your car, all they need to take is your registration. Once anybody gets your registration, the government knows where you live. You know, they can always come there or send you fine. Like if somebody is taking one way, you don't have to talk to the person. I mean, if you know that you have to pay so much for whatever reason, something happened to me, and I was passing a toll for some time. I didn't know my Easy Pass was not working, and I was asked to pay cumulative. I didn't even know with charges. It's not even the money for the toll. Over $6,000 I had to pay. And if you pay that kind of money, will you ever want to commit or go through such thing? You always check and see, oh, is this thing working? Is there money on this thing or something like that, you know? So when there's fine, a lot of all these things will be avoided. But because people are not charged, people don't get. Oh, why am I calling back? People don't get. They don't owe people for whatever they do, and all this thing is the reason is because there's no data. Because we don't know who is who, you know, and the national identification number that they are doing, this is what they should start doing with it. Start leaking, make sure you know for every registration where we all live, where people live, let it be linked to it. So that when somebody plate number is linked, if you have a car, your car is linked to your NIM, your house address is linked to it. That way, we are able to have data, then we will be able to hold people accountable for so many things. And that's the reason why somebody will be able to use his full chest and start facing one way, facing oncoming traffic. Because he knows nothing is going to be done. If anybody stop him, probably is going to give them money and go. Whatever whatever transpired between them that caused that to happen, I don't know. But the basis of it is that he was on a one-way traffic. So again,
these are things that we'll keep saying all these things. I know probably governments or government officials, some of them are listening to us. Please, we should start looking at data, putting data together. It might take a couple of years to get everything put together and get people accounted for. That's my first view about that. The second part, I'm sorry, just a little more time. The second part is the part of law enforcement people are carrying firearm. Before, not everywhere, but in many states, before you, as an individual, before you can even carry firearm, you must be able to get a license for it. And not just that, you have to go to the range to be able, because they want to be sure that when you shoot somebody, we are trying to shoot somebody, the target, whatever target you are aiming, is that target, you don't go and kill someone else. I see that a lot of police in Nigeria that has gun are not trained on firearm. The use and the carriage of firearm. And not just that, a lot of them, to join police in developed world, you will go through a lot of screening, mental, psychiatric, everything, background check and all that. These are the things that the government should also look into before you assign anybody to carry firearm. A lot of these policemen are shooting and they have stray bullet meeting people because they don't even know how to carry firearm. If you have been into a range before, you will see, or you can tell what it is to shoot a gun, starting from a gun like a Glock, because of the weight, the heaviness of it when you shoot. So if you don't handle it very well, if you shoot, you're going to shoot a wrong person because you don't have the training. I'm sure a lot of policemen I don't even know if they have range in Nigeria. These are the things that they have to look at. Before you assign somebody to carry a firearm, you need to train the person on the use and the carriage. Or your network. Thank you, sir. FX networking. Mommy, be renewed. Let's have you go to Sheton. Good morning, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ káalẹ́ o, wherever you are. Thank you, everyone. Prince, ẹ káàárọ̀ onílé, Ṣèyí man, Kid Boss, Damlog, I think. Olórí ẹbí, Good morning, ma. ẹ Good afternoon, ma. Abiri ni o, ẹ kú Yes. ọjọ́ mẹ́ta o. Ọjọ́ kan pẹ̀lú, sir. Ọjọ́ kan pẹ̀lú. Sherry, my discussion is going to be in two parts. Let me just say that. Unfortunately, Nigeria is a failed system. And it's a deliberate attempt by the government to make it a failure. It's not as if our governments do not know what to do and that they do not have the resources. Sharia NIN, they know that the purpose that NIN is to be able to trace people, to identify people, to identify their names, where they live and everything. Àwọn kan ló máa gba contract yẹn tó máa fi ra àwọn gbogbo àwọn nǹkan tó need wọlé, but because of the money they wanted to make out of it, that was why they were, making people go through the process of NIN, which was not even conducive, which was not even palatable to a lot of Nigerians. One more. Is a failure. One more make Nigeria, and it's because of their own atrocities. So that one only trace one. Because if this NIN, it's just the NIN, if it is working, a lot of government officials will be affected. That is why they are not making it work at all. So Nigeria is a failed system, but they are deliberately making it a failure just because they want to enrich their own pockets, unfortunately. Because when Baba first shoot, just like Mr. Sheyiman said, I don't even think we have gun range in Nigeria.
mi rò pé àwọn ọlọ́pàá wọn gan lọ fún mental evaluation. Eléyìí tó bá kàn ti jẹ́ pé ó kó jọmọ burúkú kan lé tí ò kí ń gbọ́ràn làwọn òbí ẹ̀ máa ní àwọn òkú ẹ̀ kan wà bí kan ẹ bá mi gbà sí iṣẹ́ jẹ́ kó bá ṣe iṣẹ́ ọlọ́pàá. Nothing, no background check, nothing is done. And it's quite unfortunate. That is for the government. Then for the parents of that boy, ìyá ọmọ yẹn, ìyá tó bí àwọn ọmọ yẹn, number one, ó jẹ́ kó kọ́kọ́ kó àwọn ọmọ ẹ̀ kó sá lọ fún ọkọ olórí burúkú tó fẹ́ yẹn, kò rọ́kọ fẹ́. Because if that man love his children in the first place and respect humanity, èèyàn bíi tiẹ̀, I swear, even tó bá ṣe mistake pé òun gba one way yẹn gan lásán, kò ní á dúró á ro tàwọn ọmọ tó ń kó sínú mọ́tò. And the excuse was torí pé ọmọ fẹ́ lọ ṣe exam. Ọmọ fẹ́ lọ ṣe exam. Ṣé òun nìkan lọmọ máa kọ́kọ́ ṣe exam ni? Because I saw that people were emotional even in the video. You know, but we always shy away from taking responsibility for our actions. Accountability, we always shy away from it. That man was just a very wicked human being. Kò fẹ́ràn àwọn ọmọ ẹ̀. Because tó bá jẹ́ pé kò wicked ni, kò ní ní kó àwọn ọmọ sínú mọ́tò tó dẹ̀ mọ̀ pé mọ́tò ẹ̀ wà tinted. For the mere fact pé mọ̀ pé mọ́tò tó ń wà gan wà tinted, ṣé ló jẹ́ kó wà law abiding. Àwọn ọmọ ẹ̀ wà nínú mọ́tò and you decided to endanger the lives of those children. Tọ́lọ́pàá gan ò bá shoot àwọn ọmọ yẹn. Tó bá yẹ pé lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ sẹ́nu trailer ńkọ́. Because when I saw that video, this man was just ready to kill anybody, anyone at sight. Àwọn ọlọ́pàá ní tiwọn, but as a parent, if you love and respect your children and you respect human lives, I don't think you will just wake up and decide making me. People might just be saying, "Boya edilodi, boya enu bi lati le ni." Excuse me. That man is not what one should call a father. Because as a parent, gbogbo nǹkan, okay, ó ti bá rẹ̀ ní failed system. Wàá ṣe everything ní kàwọ́ ẹ̀ láti protect àwọn ọmọ ẹ̀ ni. Wàá ṣe everything ní kàwọ́ ẹ̀ láti jẹ́ káwọn ọmọ ẹ̀ turn out well. Ní ìwà tó máa wù, ní ọ̀rọ̀ tó máa sọ. So that man, as far as I'm concerned, wọ́n máa sọ onílé ní kó charge for reckless driving. Ó jẹ́ kó charge for manslaughter gan. Because he deliberately put the lives of his children in danger. No matter the circumstances, no matter what is going on in his life. That wasn't an excuse to expose your children to danger. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mà, ṣé mọ̀ pé tí màá yẹn bá dúró, táwọn road safety yẹn tó máa dá dúró tó ń rí àwọn ọmọ lẹ́yìn mọ́tò yẹn. Wọ́n ti ẹ̀ lè ṣàánú ẹ̀ torí ẹ̀. Wọ́n fún wọn pé àwọn ọmọ yẹn fẹ́ lọ write exam ni, wọ́n á fi sílẹ̀. Yes. Ṣẹ́rí another thing ni pé ṣẹ́rí excuse pé àwọn ọmọ fẹ́ lọ ṣe exam yẹn. It also shows pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà là ń ní ní government tó jẹ́ pé because of their own comfortability wọ́n ń ba yí àwọn èèyàn jẹ́ níta. Because àwọn ọmọ tiẹ̀ fẹ́ lọ ṣe exam. So o fẹ́ put the life of other people at risk. What example are you even setting for those children? That's why you see parents tó yẹ pé wọ́n máa lọ ra center fáwọn ọmọ wọn. Torí káwọn ọmọ wọn bá lè pass jọ ọmọ níbọ̀ lọ. People will go and bribe JAMB officials, WAEC officials, when they know that their children are not even capable. Those are the kind of parents. And it's so unfortunate that some children have parents like that. Because future Nigeria, one of them, even though the future is bleak, one of them ló ti rán lọ sọ́run yẹn. Ó tún wá ṣe yẹn tán, ọmọ yẹn kú immediately ni, kò tiẹ̀ sí anything. But then, ó tún wá du ọmọ yẹn gan fúnra ẹ̀. The next thing is kó tún máa bọ́lọ́pàá jà kó máa sọ pé kíní. You see, there are some things that we just have to face. Let's stop putting sentiment. Ọlọ́run má jẹ́ kí ibi kàn wá. Ìyá yẹn tó bá mọ̀ ọ̀nà ọmọ ẹ̀ tán, tó bá gbọ́n, ṣe ló jẹ́ káwọn fámìlì ẹ̀rọ alọ́ba pélé tó kù kúrò lọ́dọ̀ lákàtà olórí burúkú bàbá wọn yẹn because yín ò kí ń ṣe bàbá gidi.
Thank you very much. I rest my case, Jare. Ẹ ṣé o. Thank you, mommy. Ọpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. I want to quickly correct Sheyi man. When it comes to Nigeria and data, I can tell you that Nigeria has data. Data of everybody. Bẹ́gbọ́n láti ṣe wà ń bẹ́ẹ̀ wọ́n ní data ẹ pé ìgbà tó jáde kúrò Nigeria, ìgbà tó wọlé tó tún jáde. Nigeria has data, but they are too lazy to use it. They don't have data. I'm telling Ẹ̀gbọ́n láti. Ẹ̀gbọ́n láti. Ẹ̀gbọ́n láti. Téèyàn bá ṣẹ̀ ní Nàìjíríà yìí tó bá fẹ́ mú ẹni yẹn ìgbà ẹlẹ́ máa mọ̀ ẹ́ pé ẹni yẹn ní data wọ́n máa wọ ní data base wọn. Ẹ̀gbọ́n láti phone number ló lè fi kéèyàn. Ẹ̀gbọ́n láti they can track Nigerian police and Nigerian force system, security system. They can track anybody they want to track through data. Nigeria data system because as of today, nobody Nigerian embassy. Gbogbo Nigeria ló file tó ẹ kó data ní fáìlì. Wọ́n empower wọn ní Ẹ̀gbọ́n láti. Wọ́n empower wọn torí owó tó fẹ́ kó jẹ tó bá empower àwọn embassies ẹ̀. Now, okay, let's leave that. Hello, ṣé ń gbọ́ mi sìn? Ó yẹ máa sọ. Now, see bàbá ọmọ yẹn. A lot of fathers and parents today are not really parents. They are just guardians. Ìgbà tó mọ̀ ẹ̀gbọ́n mọ̀ ẹ́lẹ̀ exam ṣebí wàá ti tètè kúrò nílé nítorí ó ti late ó wá gba one way ó wá endanger lives àwọn ọmọ yẹn. Mo rí fídíò yẹn tí bàbá yẹn wá ń sọ pé ẹ̀ tó ń sunkún tó ń fi kíní kan yẹn wá ń bá sunkún. That's sentiments. What would it cost you to just go and turn? Gbogbo traffic lights tèmi dẹ̀ ti kọjá o is less than 2 minutes. Ẹ máa rí traffic light 80 seconds, it means 60 seconds. Less than 2 minutes, go through the right route and go your way. O wá gba one way, o gba mọ́tò ọlọ́pàá, o gba mọ́tò road safety, o gba mọ́tò eléyìí. O wá nítorí ọmọ eléyìí tó exam, o wá pa ọmọ ọlọ́mọ. Ṣèyí Mákindé that I know, I'm telling you my jail that man. Even with the policeman, but the man will not go down, he will not go down well. That man will not go down well. But Ibadan people and sentiments, Nigeria and sentiments, they are 5 and 6. That's my submission, sir. All right, thank you. Sorry, can I? Tí Nigerian government, Mr. Seyi, tí Nigerian government tó bá fẹ́ deal pẹ̀lú individual, tí wọ́n fẹ́ wà selective in justice and judgment, wọ́n máa wá ẹ jáde. That is selective. But that there is laid down rules, no, in Nigeria. Ìlú tẹ́ wà tó bá pé ẹ̀ sí Nigeria, ẹ̀ lè dalẹ̀ sójú ọ̀nà, ẹ̀ lè tọ̀ sójú ọ̀nà Nigeria. Tẹ́ bá try it, you know the implication. But here, all those is still happening because the system, there is a system but not organized. Check. So that's that about that, Mr. Cheyiman. You see, the data, we are talking about database. We are not talking about phone data. I mean, in terms of phone registration, that's what you are talking about. When you have a database, when a policeman takes your car registration, they can see where you live. They can, it's not, somebody would have registered, even if they have it. He moved after 4 months, 3 months in Nigeria. They don't know where the person is. You can't do that in developed world. When you move to a new state, they gave you 3 months to change your registration. So we are talking about database. So let's understand what we're talking about. And database is the bedrock of deterrence to a lot of crime. But we don't have database. So that is what we're talking about. So we're not talking about phone registration where they take your fingerprint. No, that one has nothing. Tó bá pọ̀ fẹ́ ṣe ni BVN yẹn ló máa fi create database. NIN ni Latisne NIN ni abẹ́ NIN ìkọ́nà
That's NIN that, when they ni started wọ́n máa lò. NIN, they should have used that opportunity to do Your that. NIN and your BVN are linked together. ṣe rí téèyàn bá wọ UK lénìí tó o bá tí ní NIN tó o bá tí ní NIN o ò lè ṣiṣẹ́ o ò lè ṣe anything ṣe ti understand. Bẹ́ẹ̀ni. torí ẹ̀ tó bá wọ tó máa rí ọpẹ́ tí wọ́n bá ti sọ̀rọ̀ tó ẹ máa sọ̀rọ̀ ẹ jọ. so tó máa ti rí nọ́mbà ẹ ọlọ́pàá ò ní lé ẹ o sórí tọ́lọ́pàá bá wà lẹ́yìn ẹ tó bá ń drive tó bá over speed tó bá ti rí nọ́mbà ẹ wọ́n á ti type ẹ wọ́n á ti mọ̀ ìgbà tó wọ country yẹn wọ́n á ti mọ nǹkan tó ṣe wọ́n á ti mọ gbogbo cases tó ní wọ́n á ti mọ bóyá o ní criminal case rí wọ́n á ti mọ gbogbo bó ṣe live wọ́n á ti mọ owó tó jẹ sórí NI ìlú òyìn UK ó link mọ́ everything wọ́n ní láti bẹ̀ sọ̀rọ̀ wọ́n lè block account number wọ́n lè block account ẹ through your number your car number so nǹkan tó ń pè ní data nìyẹn so wọn ò ní lé ẹ wọn á mú ẹ ní kí ló dé tó a fi máa ń rí lẹ́tà tó bá over speed níbí or park sórí yellow kìíní ibi tí ò yẹ kó park sí or over park or spend more time wàá kàn ti rí pépà ń lé ẹ ìlú tó jẹ́ pé everything linked to each other more hospital more everything ò lè sá pamọ́ but Nàìjíríà ń bí kí ló dé táwọn ọlọ́pàá yẹn fi ń lé màá yẹn. Mr. Ọpẹ́ ẹ lè unmute kẹ́ sọ̀rọ̀ sí ẹ jọ. Okay. Yes, okay, mo tún wà connected. Before I go, pé mo àbí iṣẹ́ má bínú. Ẹgbọ́n láti mo kàn ní kínkín ẹ kú oríire o. Ẹ kú oríire gbogbo ìjà tẹ́bìtì nípa ẹ̀ṣẹ̀ stand strong. Mo máa ń wà ní comment section. Mo kàn máa ń wò láti ibi iṣẹ́ màá kàn gbé airport sétí màá kàn máa gbọ́ ogun nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣáà continue ẹ má kún di àdúrà o. Kẹ̀lẹ́ máa jẹ ẹlẹ́dàá yín mú kẹ̀ máa dúpẹ́. All right. Ẹ wo. Ẹjọ́. At the same time, I want us to believe that, I want us to know that the government, their own shape, one better because the point kan wà tí wọ́n introduce the KYC, know your customer. Know your customer ẹni pé tó bá ti ṣe anything, bóyá any telecommunication word or banking system, o máa gbójú ẹ lọ. Tó bá register gan lẹ́gbẹ̀ẹ́ títì, wàá gbójú ẹ lọ. Wọ́n á tẹ̀ka ẹ̀, wọ́n á gba ojú ẹ information ẹ wọ́n á fi sínú data. I think they are like 90 or close to 100% of the success rate on that know your customer. You get? So I still want to believe that dear, because the NIN, listen, if you want to do international passport, ó wá link mọ́, tó bá fẹ́ gba driver's license, wọ́n ti link ẹ gradually, but dear wọn ò tí tó. That is it. Thank you. Mr. Ọpẹ́ kí ló tẹ ní kí n kú oríire. Wọ́n ti sọ fún yín. Kí ló sọ náà? Wọ́n nítorí. Ẹ ṣáàbẹ̀ máa wọ́n ẹ̀yìn ẹgbọ́n láti. Báṣà ní kò dẹ́ ṣagbára yín agbára Ọlọ́run náà ni káṣá máa dúpẹ́ àti gbogbo àwọn tó ń support yín tọ́jú tì yín. Ẹ ṣé gan jà. Lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó dẹ̀ sọ fún yín gbà yẹn àǹtí Debbie yẹn àdúrà ẹ kò máa rò bí máa ń ṣàdúrà níbo àdúrà yẹn ó máa ń bà wọ́n gan níbi tí ò yé wọn. Ẹ ṣé gan. Kò tọ́pẹ́ ẹ drop mi ẹ ṣé gan. Kid Boss, let me quickly mention something if you allow me. You see, this database issue, they need to make it a one-stop shop. The one that VIO will have his own, road safety will have his own, what else? All this government, everybody has different information. So you see, when all of them
are all linked together. Your car information is in one place. Your identification for those that don't have car, for your driver's license is in one place. So that way, you cannot give one information here, give another information there. Your information is centralized. So when they make all these things a one-stop shop, where your registration is done in the same place, your ID identification is done in the same place, whatever registration you are doing is done in the same place, then we have one data. But these data are scattered all over the place. That is the issue. Exactly. If VIN, for instance, vehicle identification number, if you log on to their website and then you put your VIN of your car, you will get to see all the information of that car. But you see accidents raining, but you see no flood raining, all of that will be stated. That is the way our NIN should be. Gbogbo nǹkan tó ní láyé ẹ, gbogbo experience ẹ, gbogbo nǹkan ẹ ṣá. But I still believe that very soon Amadebe, that's my belief. But until then, ẹ jẹ́ ká para wa mọ́. Let's keep our head, because àwọn people yìí wọ́n kanra. The old system, like I said, ó ti wọnú ẹ̀jẹ̀ everybody. Tó bá irú àwọn tó lè yẹn gan, tán bá padà mú ó likely kò jówó náà máa gbà lọ́wọ́ ẹ̀ náà filẹ̀. So oníkálùkù ti mọ̀ pé owó ṣe get. So the ẹ̀gúnjẹ system, the ẹ̀gúnjẹ style is still in the system, and àtòkè ló ti wá. I'm not going to say anything àtòkè ni àwọn tó tá pèlò lórí náà bí wọ́n ṣe ń ṣe nìyẹn. So but we can do better. You keep yourself, don't let them kill you. Tó bá pa ẹ́ ó ti tán nìyẹn. Nàìjíríà dé lè padà dá later tó lè wò tí wá kú gbé. So that's that about that. AOA, let's have you. ẹ tún sọ̀rọ̀ a tún gbé yín wọlé, ẹ tún sọ̀rọ̀ ẹ jẹ́ ń gbé yín wọlé. ṣé àwọn 365 àbí kí ló ń pè wọ́n? 360. Kid boss, mo fẹ́ bèrè ọkọ lọ́wọ́ yín. Àwọn táláwà. Ẹ wo ẹ fún wọn. Kid boss, mo fẹ́ bèrè ọkọ lọ́wọ́ yín. Kí ọ̀ tó gbé fọ́tò yín gba ẹ̀ kí lorúkọ ẹ̀? Because èmi àti ẹnìkan wájọ tákù ara wa lánàá. Lórí ìtàláwà náà láti tákù ara wa. I don't have issues with them. Let them be fine. I don't. Èmi ò tí ẹ rántí. Mo tẹ borúkọ kí lorúkọ gẹ́yà náà yìí o. Ó kọ̀gùn kì sọ́dọ̀ àwọn ìtàláwà ló wá fi máa sọ pé òun lòun ṣe ìdúmọ̀kẹ́ ìwọ ibo ló ti ṣe ìwọ tẹ́kọ̀ wọn máa ń gbé fọ́tò. Ṣé ò gbé fọ́tò Kid Boss ní wákẹ́ wíìs Adùkẹ́ Adùkẹ́. Whoa, damn Lord. No, èmi gùkè sọ bẹ́ẹ̀ pé stop what you are saying, because you also pick someone picture tó post ẹ pé kìíní kan wákẹ́ wò kọ́. Ẹ jọ̀ọ́ ta ló Alaba, let's have you. Thank you. Wàhálà a ṣì máa jà ilé ìlú àwọn pípọ̀ tẹ́bà fi wọ́n lọ́rùn lẹ̀. Alaba. Láti kò ṣe àwọn pípọ̀ èlèmí sọ, kò ṣe àwọn pípọ̀ èlèmí sọ, no, not them. Àwọn ò ló ń sọ. No, lórí ẹ̀wà pé gbàtí mi wà lórí ibi iṣu àwọn èèyàn kan gbọ́ gbogbo tọ́yìn ń búra wọn. Gẹ́ẹ̀ wá gòkè, wá fẹ́ máa sọ bí pé òun faint, just understand. A ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Alaba. Ẹ káàsán o, ẹ kú iṣẹ́. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. Ok. Nípa ọ̀rọ̀ sísítẹ́ẹ̀mù ìṣe sísítẹ́ẹ̀mù ó wọ́ọ̀kì kò wọ́ọ̀kì tẹ́ ẹ̀ ń sọ ni mo kọ̀ ní kémi náà bá yín gbẹ́nu síjà rẹ̀ pé kọ́lọ̀ ń ṣàánú wa ní kọ́lọ̀ kó bá wa kún Nàìjíríà kọ́lọ̀ ń jẹ́ kí sísítẹ́ẹ̀mù wọ́ọ̀kì ní Nàìjíríà náà ló ṣe ń wọ́ọ̀kì. Kí lẹ wí? Ọkùnrin ni àbòbìnrin. Ọkùnrin. Ohun ìṣe dùn. Ọkùnrin ni. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ. Píṣọ̀ ìyàwó mi ló wà ń bẹ̀. Ọ̀rọ̀. Ok. So I'm ṣáà ní ká kí ẹ kú iṣẹ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe Ọlọ́run pín wa lérè. Ok. Thank you. Owó ni kókó.
owó ní kókó. Rárá jẹ́ ní ká sùn. Báwo? Adúpẹ́ fún kẹ́bí pa tí a bá sọ̀rọ̀ pé data system ní Nàìjíríà wíwé bí ìlú ṣe ń lọ sí bí Nàìjíríà ṣe ń lọ sí àti tí wọ́n ń dánwò Nàìjíríà ni ló fi dàbí pé data system Nàìjíríà ò ṣiṣẹ́. Data system wà Nàìjíríà but ọlá corruption government tá a ní. Okay, for instance almost be 3 years ago tí incident kan ṣẹlẹ̀ ní Lagos Ibadan expressway tí táǹkà epo tó gbiná tí gbogbo àwọn mọ́tò bí almost be 90 motors almost 19 cars tó gbiná pẹ̀lú táǹkà yẹn. Ṣebí data system iná fi show ẹ̀ to the world bí kíní yẹn ṣe bó ṣe bẹ̀rẹ̀ from the beginning. Ṣé àwọn èèyàn ní mind pé irú nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀ tó máa fi á ní pé fẹ́ máa kámẹ́rà ẹ̀. That is not data system. Ẹ mọ gbọ́ ọ̀dà láti ṣe bí data system tẹ́ ń sọ náà ni pé ní at least tí nǹkan bá ṣẹlẹ̀ tó máa fi lè mọ̀ pé kíní yìí ibi tó ṣẹlẹ̀ sí lélẹ́yìí ibi tí kíní yìí ti ṣẹlẹ̀ lélẹ́yìí ibi tí kíní ti wà lélẹ́yìí. Òun kọ́ data system ni pé torí nínú ìlú yìí tí n bá sá lọ tí wọ́n bá ráyè mú plate number mọ́tò mi láàrin 3 hours wọ́n á délé mi. Ó ti yẹ irú eléyìí kẹ̀dẹ̀rẹ̀ tí n bá jí fóònù yìí tí n bá jí fóònù yìí wọn ò lè parọ́ mọ́ ẹ nílùú òyìnbó pé wọ́n ló jí tó bá rí fóònù yìí because fingerprint mi ọwọ́ mi ó ti wà ní ọbẹ̀ fingerprint mi ti wà all over EU tó bá gbọ́wọ́ mi síbẹ̀ báyìí fingerprint mi ti wà ń bẹ̀ ìyẹn ni wọ́n ń pè ní database tó jẹ́ pé orúkọ ẹ tó bá ṣẹ̀ irú bó ṣe lé máa yẹn sì tán yìnbọn fún wọn ò bá má yìnbọn fún wọn kàn máa mú plate number ẹ̀ ó yẹ kó gbé wọn délé ilé ẹ̀ láàrin 1 hour system tó máa ṣiṣẹ́ within 1 hour tí ó ṣe pé a ṣẹ̀ lọ Ìbàdàn a ṣẹ̀ máa lọ sí Ìbàdàn tó ti rẹ́gísítà ẹ̀ kò ṣe Ìbàdàn ló ti rẹ́gísítà Òṣogbo ló ti rẹ́gísítà mọ́tò irú àwọn yẹn database yẹn ni wọ́n ń sọ tó wáyé pé database wà ní irú bọ̀bọ́ yẹn bóyá sálọ yẹn ọlọ́pàá ò ní lè jìnnà wọ́n kàn máa lọ dúró dé ńlé ni àwọn ọlọ́pàá wa gan máa wà ṣiṣẹ́ ọlọ́pàá wa gan ò dáa wọn ò yẹ láwùjọ ó ti yẹ ń sìn àwọn yẹn ni wọ́n ń pè ní database bọ́dà àti tí mò ń try láti sọ ni pé ṣé rí corruption tó wà ń lu yìí àti lu tí ò dá ló fi dàbí pé database lu àwọn òṣìṣẹ́ ṣé ráwọn ọlọ́pàá tó ń lé bọ̀bọ́ yẹn tó ń lé mà yẹn. kò ṣiṣẹ́ rárá kì í ṣe pé ó dàbí kò ṣiṣẹ́ rárá gbogbo àwọn tó wà níbẹ̀ yóò lè jẹ́ òṣìṣẹ́. wọ́n lè gbà pọ̀ kò tí ì máa ṣiṣẹ́. kò ṣiṣẹ́. irú máa yẹn tí ọlọ́pàá bá kọ plate number ẹ̀ kalẹ̀ pé wọ́n kàn kọ plate number ẹ̀ kalẹ̀ lásán láì lè ní Nàìjíríà yìí náà wọ́n sì máa mú pẹ̀lú ordinary plate number yẹn bọ̀ àwọn ọlọ́pàá yẹn ọláyé pé ní everything lu yìí iṣẹ́kíṣẹ́ ni wọ́n máa ń ṣe. sórí wọn ò lè rí mú bẹ́ẹ̀ yẹn sórí irú bọ́lọ́pàá yẹn ṣe wà tó máa rédíò kọ́lọ́pàá yẹn náà máa rédíò ẹ ló tó ẹ the plate number bíbíbíbíbí plate number bla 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 tó máa tọ́lọ́pàá gan máa lè rédíò ọlọ́pàá gan fúnra rẹ̀ kò ní data system tó ń bá ṣiṣẹ́ system tó jẹ́ pé ọlọ́pàá máa lè rédíò láàrin bóyá ń sálọ yẹn wọ́n dẹ̀ máa alamẹ́ríkà ò lè ṣerú ẹ̀ lamẹ́ríkà not to talk of bí báyìí ò lè ṣerú ẹ̀. ṣe rí gbàlà tí kò tiẹ̀ possible ká tiẹ̀ yọ pé òkè argument database wa yìí even gan tọ́lọ́pàá bó ṣe ń lé yẹn tó bá jẹ́ pé criminal tiẹ̀ ni wọ́n máa call for reinforcement ni. ẹ káàárọ̀ sà. ẹ ká sàn án. mo ń bọ̀ béèrè ni ẹ má bínú mà kí lẹ wí. mo ní mo kí everybody níbi kí ìtàn ti ń gbọ́ wa mo kàn fẹ́ dá sí ètò tí ẹ̀ ń ṣe ni tá a bá ń sọ̀rọ̀ data system we are talking of identification number fún every citizen of a country. àtọmọ kókó nulẹ̀. àtọmọ kókó exactly ṣé àtàwọn ará oko
tí àwọn ará oko tó máa lọ pọ́n ní data system ṣé gbogbo àwọn tó wà lóko àbáwọn ọmọ kékeré tó wà ní ilé. ṣínà àwọn náà wà nínú data system ni. ṣé gbogbo ní data náà. gbogbo àwọn ìyá tó wà lábúlé yẹn wọ́n gbọ́dọ̀ wà nínú system ìyẹn náà ń pè ní data system. nǹkan tá à ń pè ní data system pé tó bá gbogbo nǹkan pa ẹ̀ ó máa wà ń bẹ̀ tí ẹni tí bá ṣẹlẹ̀ omi ṣe kíni kó bá àwọn èèyàn kan lọ o tó bá ti lè fi orúkọ wọn sí ṣe pé orúkọ báyìí báyìí gbogbo list àwọn pa àdúgbò ìlànà gbé then tá a bá sọ pé ó ń collate data system address ní láti kíní ilé ní láti wà organized and labeled àwọn ṣe lágbolé tí ò sí nọ́mbà tí ò sẹ́ni tì tó máa lọ pé mo lọ register fún mo lọ ṣe national id kí ni address ẹ á kàn fà address kan lẹ̀ wọn ní verify address miss utility bill ó jẹ́ kó máa fi identify pé lóòótọ́ o address gbígbà ló ń gbé o owó iná tó ń sọ nìyí o utility bill yẹn wọ́n máa attach ẹ̀ mọ́ identity address ẹ̀ so that tẹ́ni ti bá ṣẹlẹ̀ á lè trace address yẹn ẹlòmíà kan fà address kan sílẹ̀ á sọ pé wọ́n ní data system lọ pé ẹ lè má trace nǹkan ẹni tẹ́ bá ń wá pẹ̀lú address yẹn that's one. Not, then another thing ni kí ni joint force ọlọ́pàá VIO wọ́n kóra ọkọ̀ ọlọ́pàá ṣe tax force wọ́n fi lé àwọn èèyàn kiri ní àwọn ibi tí nǹkan ti wà organize ó lè rọ ọlọ́pàá máa ṣe tiẹ̀ lọ́tọ̀ ni eléyìí máa ṣe tiẹ̀ lọ́tọ̀ ni oníkálukú ó máa ṣe ti tiẹ̀ pẹ̀lú just one data system yẹn náà lóníkálukú máa fi ṣiṣẹ́ tiẹ̀. But tí corruption tí group bíi mẹ́rin márùn mẹ́fà task force márùn mẹ́fà tó bá sọ pé ọmọ èèyàn kan gbogbo máa fẹ́ bùjẹ ni owó náà máa fẹ́ sọ pé kó mú wá wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ but corruption ti bàlú yẹn jẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ corruption ẹ wo gbogbo àwọn kíni BVN tó sọ pé kán ṣe pé kán link gbogbo àkáǹtì àwọn politicians ó bàjẹ́ ó frustrate ẹ̀ kò ṣiṣẹ́. Kan tí mo ní kí n contribute ní ṣe máa tó ti lọ. Mọ́mí béèrè ni. Mọ́mí béèrè ni o. Yeah. No problem, sir. Ṣé eléyìí tá a ti sọ database yìí, a mọ̀ pé ṣe database Nàìjíríà wọn ò lè jẹ́ kó work. Gbogbo just like Bikola said, gbogbo àwọn tó wà ní gbèríko tó jẹ́ kán wà all inclusive, all included in all these things. Wọ́n mọ̀. That is why they don't know. The population Nigerians think more dájú. And they know the reason why they are doing these things. And one of the reasons is because they want to be ending people's lives without trace, without people being able to trace anything to the government officials. They want to aid kidnapping. They want to aid Boko Haram. They want to aid extra judicial killings. And people will not be able to trace them. It's not as if the Nigerian government do not know that this thing is needed. They know. That is why we will not have it. But my own is skill as a citizen. Look for ways to protect yourself. Look for ways to protect yourself. It's difficult, yes. But let's look for ways to protect ourselves. Those are very important. Thank you. Ashijari. Right, coming now. Matamba. Hello. Ekarosa. Database ní Nàìjíríà kò sí data ní Nàìjíríà because alákọ̀ọ́kọ́ president gan tó jẹ́ president of Federal Republic of Nigeria kò mọ èèyàn tó ń gbé nínú ìlú. Land border wa ní Nàìjíríà ọ̀tọ̀ làwọn tó máa gba Kotonu wọlé tó máa wọlé ọ̀tọ̀ làwọn tó máa gba Zamfara wọlé ọ̀tọ̀ làwọn tó máa gbògbómọ̀ṣọ́ wọ Nàìjíríà. So kò sẹ́ni bọ́ọ̀dù tó lè sọ pé president kò lè sọ pé èèyàn báyìí ló ń gbé nínú. Torí ẹ̀ lè fi jẹ́ táìgbà tí COVID wà tó ní kọ́ máa háwó yẹn wọn ò lè há owó through bank ló fi jẹ́ pé Òṣìbàjì náà gbogbo máa lọ fún wọn lówó máa lọ fún wọn lówó sọ́wọ́. So kò sí database ní Nàìjíríà à ń ṣẹ́ra àwọn ọlọ́pàá ti wọn àwọn ọlọ́pàá kan ń ṣe ohun tó wù wọn ni. Dàbí ẹ pé gọ́ọ̀mẹ̀ntì ò serious anybody kan ń ṣe ohun tó wù ni. Tí wọ́n bá fẹ́ lọ jáná ọlọ́pàá ló máa tẹ̀lé wọn. Tí ká ìbáfẹ́ mẹ́ni tó fẹ́ sọdá títì ọlọ́pàá ló máa tẹ̀lé wọn. Tí ayò bá fẹ́ mú ìyàn lọ́nà
ọlọ́pàá ló máa tẹ̀lé wọn, PSP tó ń kó lẹ́mu kiri ọlọ́pàá ló máa tẹ̀lé wọn. So ọlọ́pàá gan ò rí lè mọṣẹ́ tọ́lọ́pàá gan ń ṣe, iṣẹ́ táwọn ọ̀gá wọn bá ti gbé fún wọn pé kán lọ jẹ́ ni wọ́n máa ń jẹ́. So sọ́yà lè jẹ́ pé ọlọ́pàá kò sí nǹkan tí wọ́n lè ṣe, ó dàbí pé wọn ò níṣẹ́ ni, ìbọn iṣẹ́ tó bá tí ọ̀gá méjì wá sóyá ìsúnmọ́nù bóyá àyùtù ìdániláró wọn lọ tí wọn nìyẹn, kò sí ohun tó kàn wọ́n bọ́n bí bọ́bọ́ yìí fún yàn náà, that is problem. So lórí ọ̀rọ̀ plate number ṣe rí àwọn dáfọ́ ló ti ẹ̀ wọ́ọ̀sì jù, ṣe àwọn dáfọ́ tó ń ná oṣù tí máa ń fẹ́ fún yẹn ìmí ìlú wọn gan òní nọ́mbà, ó lè jọ̀wọ́ gan ló máa fi kọ plate number kára mọ́tò tó náà máa wá kiri. Ṣé tí ìròyìn bá wà tó bá ti pààyàn níbo ló fẹ́ wá sí? Èèyàn ní ìnáwó àti alẹ́ Nàìjíríà tó yẹ kó máa ta mọ́tò fún yàn kò ní yọ plate number kúrò rárá mọ́tò, ẹni á gbé plate number á gbé mọ́tò á máa wá kiri, kẹ́ni ẹ bá fẹ́ fi pààyàn níbo ló fẹ́ wá sí? Nílò ìbò ló jẹ́ pé tó bá ti relocate tó bá kúrò nílé ó máa fún ẹ 3 months kò fi change address yẹ. Pọ̀ ní Nàìjíríà èèyàn míì gan ó lè máa gbé lóṣooṣù tó bá fẹ́ ríṣẹ́ ní rúùlù péjú ó lè lo address Lẹ́kì. So everybody irọ́ ti pọ̀ jù, kò sóòótọ́ kò sí nǹkan kan, àwọn èèyàn gbọ́n fi ní address wọn gan sílẹ̀, so kò sí bí gọ́ọ̀mẹ̀ntì gan fi rẹ́ wáyàn. So gọ́ọ̀mẹ̀ntì rí mọ̀ pé by the time ṣá ọmọ ajé díẹ̀ náà ni kọ̀ọ̀fọ̀ ní àkóso dátà Nàìjíríà o. All right. Ẹ wà nípa ṣe tó ń mi o. All right, thank you. Matamba, ẹ káàárọ̀ sà. Mo kí gbogbo lé o. Personal opinion. Yeah, yes sir. Well, mo ti ń follow yín ti pẹ́ náà, máa wà always on your line, so once in a while man come up. My own personal opinion ni pé data wà ní Nigeria 70%. Everything want to put everything in place. Now, ẹni tó bá ta maybe fairly used motor, ó máa yọ plate number yẹn, òun ló ní plate number yẹn personally fúnra rẹ̀. Kò lè ta mọ́tò pẹ̀lú plate number mọ́. So data insurance is 70%. But my major problem is That is not data. That is not data. yes, it's part of it. It's not part of it. It's totally different. Then ìtẹ́ tún sọ igan nǹkan tó ṣiṣẹ́ ní Lagos State tí ò ṣiṣẹ́ lọ́yọ̀ọ́ ṣé data nìyẹn? Ẹ ní tẹ̀lé yàn kan tó ta mọ́tò pẹ̀lú plate number tí ò lò mọ́. Mọ́tò tí ò lò mọ́. Nǹkan tó ṣiṣẹ́ lógùn State tí ò ṣiṣẹ́ lọ́yọ̀ọ́ State. Ẹni sùúrù ṣe ní plate number tó tà. Eléyìí tó ń lò tẹ́lẹ̀. Ṣé plate number tẹ́ ń sọ Lagos State nìkan ni Federal ló yẹ kó ṣe gbogbo plate number yẹn. Ẹni yẹn dẹ̀ gbé kiri for some years. Kò ń ṣe Lagos State ló ń ṣe plate number, Federal Road Safety ló ń ṣe plate number. Mo mọ̀ ló ṣe plate number ní pé ìtẹ́yìn sọ wípé data ti wà kílẹ̀ sọ́nsìn. Ẹni 70%. Mo ní everything wà in place. Kílẹ̀ ní èèyàn lè ṣe ń sìn kó lórí pé mo. That's ẹni tó register plate number. Ẹni èèyàn lè ta mọ́tò pẹ̀lú plate number. Plate number yẹn wá mí pé data ti wà ní. Mọ ọkọ tó ń pè data. Ẹni sùúrù náà. Data ò lè ṣẹlẹ̀ Nàìjíríà láéláyé. Ẹni sùúrù. NIN, BVN, all those things are data. Ṣé wọ́n wá jọ ṣiṣẹ́ ni? Ṣó wá ṣiṣẹ́? Òun náà ni mò ń sọ fún yín pé ibi Bọ́lá tí NIN tí èèyàn bíi mẹ́ta ń lò ń sìn. Ó yẹ kí n finish ọ̀dọ̀ mi. Ẹni tẹ́ gbójúlé náà kọ́ ni wọ́n ń lò náà lọ fi ń yáwó on your behalf náà lọ fi ń yáwó on your behalf. Tó yẹ kó rí bẹ́ẹ̀ tí data bá wà tó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló lọ fi data anybody yáwó? Tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbà á. Ṣó yẹ kó wọlé, ṣó yẹ kó lò kó wọlé, ó lè lo BVN mi, lọ fi yáwó náà máa bíà, ṣó yẹ kí wọ́n lò kó wọlé. Kẹ́ lè mọ irú èèyàn tí a jẹ́, it's not from the government. Government try and sọ pé government has put their own things in place. Àwa fúnra wa là ń ṣe ra wa. No. That is my own personal opinion. Number two. Ṣẹ́mẹ́yẹ èèyàn tó ti wà lẹ́wọ̀n lórí pé wọ́n lo BVN NIN ẹ̀ lọ fi yáwó tí gọ́ọ̀mẹ̀ntì ò tiẹ̀ kàn dẹ̀ bójú àánú wò wọ́n. Ṣẹ́mẹ́yẹ èèyàn tó ti wà lẹ́wọ̀n lé lórí ṣá. Tẹ́lí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ń darúkọ. Èmi personally mo ní issue kan ní I think sometimes 4 years or 5 years ago. Mo dẹ̀ ṣe investigation on my own. Mo dẹ̀ mọ ibi tí ẹnìyẹn wà. Ṣé wàá lò data ni? Ẹni sùúrù náà. That is not data issue for now. I'm talking about my own personal issue. I'm not talking about data. Mo ti sọ data tán. Mo sọ fún yín pé 70%. Government have put those. Kò tí de 50%. That is my own personal opinion. If there is data, it's not full data. Half data, average data. Kò data ò tí de
ìlú wo lẹ wà Data wo? bọ́dà There's mi no ìlú wo data lẹ in wà Nigeria. Everybody ló ní personal opinion ìlú wo tiẹ̀. lẹ wà ṣé nàìjíríà lẹ wà. Bọ́dà láti Nàìjíríà ni mo wà. tẹ́ bá jáde lọ sílùú mi ẹ lọ South Africa kẹ́ wo bí ìlú ṣe ń ṣiṣẹ́. Family mi gbé in London. I go to London regularly. Ìṣòro family yín ẹ̀yin fúnra yín. Mo ń tẹ̀mí fúnra mi ní London, mo ń lọ London. Àti South Africa tẹ̀ ti pọ̀ jù. ṣé bí Wọ́n lọ London sí ṣe Arab ṣiṣẹ́ country. nìyẹn. Wọ́n lọ sí Libya, lọ sí Cairo, ẹ̀ máa bọ́ ní data ń bẹ̀. Everybody have their own personal opinion. My own opinion ni mo ń sọ báyìí. irú opinion tẹ́ ń sọ yìí gangan ni ò ní jẹ́ kí nàìjíríà lè lọ wájú. Ó ní wá ṣe máa rò báwọn ti ṣe dáadáa. Question tó ń fẹ́ bí everybody. Question tó ń fẹ́ bí everybody tó jẹ́ kí n wá sókè gangan gbogbo yẹn is just a side kini. Ọ̀rọ̀ man tí à ń sọ yìí. Mo fẹ́ béèrè pé ta nínú wa mélòó ló lè lọ rìpọ́ọ̀tì àbúrò àbẹ́gbọ̀n tó bá ṣẹ̀. kí lẹ gbé wa. Bí báwo? Irú ẹ̀ṣẹ̀ o. Bí pé èèyàn tí èèyàn mọ̀ dáadáa tó jẹ́ family tó commit a crime mélòó ni wà lálẹ́ tí ẹni ẹ̀ síta pé ẹni tó ṣe lélẹ̀. For me, èmi ti ṣe fún ọmọ ìyá mi ọmọ bàbá mi rí. For me, aráalé mi ò lè commit crime. For me, ọmọ ìyá mi tó commit crime ti lọ report ní Adeniji police station rí. That's nǹkan tí mo ń try àti sọ ni pé most of us a máa fẹ́ yield èèyàn wa ni nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gangan ni mo ń sọ fún yín yẹn. Lágbájá òun ni DPO tó wà ní ibẹ̀ yẹn àbúrò ẹ̀ ní làwọn sọ fún mi. gbogbo yẹn náà la ṣe sọ pé kò tí ì sí data tó bá gbé data yẹn ti wà in place. Nǹkan tí òfin wá ní wọ́ọ̀kì lẹ́ ń sọ yìí nítorí pé ó ti lọ́wọ́ aráalé mi nínú. Yeah, that is the major problem ta ní Nàìjíríà. Now ṣé kò wá ṣe gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣèbí gọ́ọ̀mẹ̀ntì wọ́n ní ìjọba ọ̀gá gọ́ọ̀mẹ̀ntì. Torí ẹ̀ ní àlejò kí data lẹ́yìn Ọlọ́run ọ̀nkú Mátàmbà lẹ́yìn Ọlọ́run ìjọba lọ́kàn náà. mọ tó ṣe kí data yẹn kó work. ẹ jẹ́ ká data àlejò kó work torí àwọn kan báyìí. ẹ má wọrí ṣé ti ṣe tán. Ṣẹ́rí sà ẹ má bínú sà ẹ jẹ́ ń dá yín lóhùn nǹkan kan sà. Mo fẹ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí lórí ọ̀rọ̀ data tẹ́ ń sọ wípé ìjọba kọ́ èmi fẹ́ fi yé yín pé ìjọba ni lórí kéèsì Wùnmí tá à ń ṣe lọ́wọ́ yìí ṣé méyì ọ̀rọ̀ tán ti sọ síta tó yẹ kí ìjọba ti lọ gbé Wùnmí ṣá ṣé méyì evidence táwọn èèyàn ti ń sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tó yẹ kí ìjọba ti lọ gbé ìjọba ò ṣe lọ gbé ṣé àwa èèyàn náà ló ní kí ìjọba má lọ gbé àbí ìjọba ni òṣìṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣiṣẹ́ wọ́n ń ṣe a lot of damages fún wa ẹ̀ ń sọ pé àwa ni kí ló fi já wa ìjọba ò ṣe dáadáa. Onílé ṣẹ́rí ọ̀rọ̀ Wùnmí I don't want to say anything about it because mo ti follow kìnìyàn láti day one títí dé sìn I don't want to say anything about it mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ personally on my own I don't want to say anything about it. Mo agree pẹ̀lú yín so láti jẹ́ kẹ́ mọ̀ náà nìyẹn eléyìí tí ò ń ṣe data nìyẹn ò tó wà physical. Ẹ̀yin náà lè pẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan nípa ẹ̀ kí ló tẹ́ ìlú fẹ́ sọ̀rọ̀ kan pẹ̀. The same family issue. Ṣé family ló máa ní kíjọba máa ṣiṣẹ́ tí ẹni tíjọba bá rí pé lọ́wọ́ family kankan nínú ṣé wọn lè kó wọn ni ṣé gbogbo ẹjọ́ everybody ń rò síta láti jọjọ́ ìjọba ò tí ì torí nǹkan tó yẹ kó fi gbé wọn ìgbà tí driver bọ́ síta tó wá sọ̀rọ̀ recently ṣé ìjọba ò yẹ kó swing into action the next day ṣé ẹ rí wọn kan ṣiṣẹ́ kankan ẹ̀gbọ́n àwa ń sọ̀rọ̀ data ẹ̀mọye nǹkan tó ẹ̀mọye damages tó ti ṣe fún wa à ń sọ̀rọ̀ data. ẹjọ́ mo fẹ́ sọ eléyìí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ẹjọ́ ẹ má tí ì dunnú ẹjọ́ ẹ má tí ì appreciate Nàìjíríà yìí sẹ́ I'm telling you even when you think they are doing what you want lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn kò kí n ṣàsìkò ìtura ti kọjá gbogbo eléyìí a ti kọjá ibi táwa ẹ̀kọ́ ń ṣe ibi tó yẹ kí Nigerians wà náà. ọba bínú kid boss Yes, sir. everybody bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ nǹkan mo fẹ́ wá tákù àwọn jagaba tẹ́ bá ti rí àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀ in favour of the government ó yẹ kẹ́ mọ̀ pé ọmọ jagaba ni wọ́n anybody tó bá ti lè sọ̀rọ̀ in favour of the government ọmọ jagaba ni gàrà ẹ máa gbọ́ nǹkan tó ń sọ ọ́ ní kí ló kọ gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ àwa máa fẹ́ jà wá if the law if the system listen the government is the system if the system is working perfectly oh need even kábùrù ẹ. ní sùúrù náà mo ń gbọ́ ṣe é mà. Man is making this submission. I just want to point out one or two things to every one of us. I'm not directing anything to him or to it's just to every one of us and also to them. Why they were? Because that person is your brother, your cousin, or whatever, you will not be able to say the truth. It is not the same thing to go at the time lórí ọ̀rọ̀ ikú Mohbad.
because the people around him, people that are even his blood, knows the truth and they refuse to say it. You see, we need to go back to the root. The root is the family. Parents, we are all parents on this platform. Many people are parents on this platform. We have to start doing things right. We need to start bringing up children in the right way. We need to start giving children the right orientation about life, principle about life. What and what. Let's even leave religion out of it. Humanity. So these are the basic problems. These are the foundational problems. And that is the reason why you can talk like this. Now you say you know something about it, but you don't want to talk. How are you better than the person that was there, that knew what happened, and will not be able to say anything? How is it better than the person? And you're asking us questions that if our family do something, will you be able to come out and say the truth? What have you done? With that kind of statement. You see, these are the issues. These are the things we need to look at. These are the things we have to talk about. Please, let's go back to the basics. Let us all go back home and start doing the right thing. Let us tell our children how to live a life of uprightness and a life of truthiness, a life of looking out for one another. Thank you. Thank you, sir. FAD, F-A-D. Good afternoon, sir. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. Ok, ẹ kú iṣẹ́ náà olórí ẹbí. Èmi kàn fi pé àwọn èèyàn wa miss data yẹn pọ̀ mọ́ra wọn. Ṣé mọ̀ pé data ó bẹ̀rẹ̀ láti ìjọ tó ti bí èèyàn náà ti máa ń collate data. Tẹ́ bá rántí ní island yẹn tó ṣe ń bímọ báyìí náà máa ti kó fọ́ọ̀mù sẹ́gbẹ̀ẹ́. Àwọn nọ́ọ̀sì yẹn máa jẹ́ kó yẹ pé fọ́ọ̀mù yìí ò tí ì fìlẹ̀, wọ́n máa fi pẹ̀lẹ́ kùtù máa pẹ́ẹ̀tẹ̀ kó fìlì fọ́ọ̀mù yẹn. Wọ́n á wá jẹ́ kó yẹ pé tó bá ti fìlì fọ́ọ̀mù yẹn wàá jù sínú bọ́ọ̀sì yẹn. Ìfẹ́ àwọn máa ń torí fọ́ọ̀mù yẹn gan tí yóò bá tí ì fìlẹ̀ wọ́n máa delay kó tó discharge ìyá ọlọ́mọ. Because tó bá ti fìlì fọ́ọ̀mù yẹn náà ti máa lọ data ti bẹ̀rẹ̀ sí ibi tí ìbẹ̀rẹ̀ data collecting ti máa ń bẹ̀rẹ̀ gangan nìyẹn. Wọ́n ti ń gbà sórí system pé níjọba báyìí o ní time báyìí wọ́n bí ọmọ yìí síbí báyìí sí hospital. So data ti bẹ̀rẹ̀, data collation ti bẹ̀rẹ̀ láti ìjọ tó ti bíyàn nílùú tó ń work tí system ń work. But àwọn tiwa tó jẹ́ wípé ẹlòmíì gan ilé alágbo ló bímọ sí bí àǹtí wù wọ́n. Ẹlòmíì inú church ló bímọ náà ti gbẹ̀bí ọmọ ẹ̀. So data ò lè work, kò sí nǹkan tó ń jẹ́ data ní Nàìjíríà. Wọ́n kàn gbogbo ìtọ́ ń ṣe yẹn because wọ́n rí wa as citizen, kì í ṣe citizen ní Nàìjíríà. Wọ́n kàn máa ń fi wá ka nọ́mbà ni, wọ́n fi wá ka scores ni. Wọ́n rí wa pé citizen ni wá. Ẹ wò lú ìsìn, tẹ bá park sí wa, tẹ bá obstruct, tẹ bá park síbì kan, tí nǹkan kan wá ṣẹlẹ̀ ládùúgbò yẹn tí panápaná fẹ́ kọjá àbí nǹkan kan tó yẹ pé mọ́tò tẹ wá park yẹn wọ́n need the space. Wọ́n máa tọ́ bá ti DVLA, ó máa pe driver tó ní mọ́tò yẹn because gbogbo information each car ó ti wà lọ́dọ̀ DVLA. Wọ́n máa pe ẹni tó ní mọ́tò yẹn pé kó wá move mọ́tò ẹ̀ kúrò níbẹ̀ ọ̀kẹ́ park síwájú lẹ́yìn nsìn tí mo dẹ̀ fẹ́ sí driveway mi. Mo ti bá ti pe DVLA pé mọ́tò kan obstruct mi lè drive wọ driveway mi. Wọ́n máa pe ẹni yẹn níbi tó bá wà. So ẹ wo incident yẹn, àwọn ọlọ́pàá Nàìjíríà ó yẹ kí system ti wà débi wípé irú ìṣẹ̀lẹ̀ yẹn láti avoid ẹ̀ kó má ṣẹlẹ̀. Ẹ tẹ́tí mú registration vehicle ẹni yẹn, ó máa rí ọlọ́pàá níwájú ilé ẹjọ́ kejì ni. Wípé àná o drive reckless driving náà kọ̀ dẹ̀ máa wá charge ẹ̀ fún pé because the way tó ṣe drive yẹn ó put life of public into danger. Incident yẹn ò ní ṣẹlẹ̀, wọ́n máa kò ní happen, ọmọ yẹn sì máa wà láyé kálá ní system tó ń work. But torí pé system yìí wọ́n dẹ̀ mọ̀ má jẹ́ kó work ni because inú kí system yẹn máa work làwọn tí ń benefit. Ẹ̀yin ẹ wo Nàìjíríà tí olóṣèlú kan nílẹ̀ Yorùbá tó wà nínú government tó ń make owó nínú government under Nigerian as a country. Ìjọ tó lóṣèlú yẹn tí wọ́n bá ti yọ owó ẹ̀ tí ò rówó make mọ́
lẹ máa rólóṣèlú yẹn tó máa wá máa kó àwọn èèyàn jọ ní constituency àti nílùú ẹ̀ tó máa ka Yorùbá nation national anthem because wọ́n mọ̀ yìí pé Yorùbá nation yẹn lọ́nà ṣùgbọ́n torí pé wọ́n ń benefit nínú system Nàìjíríà yẹn wọ́n máa jẹ́ kó yé wa pé no Nàìjíríà ni o ṣùgbọ́n ẹ jẹ́ kó má rówó mọ́ kọ́ sideline ẹ máa rí tó máa kó àwọn aráàlú ẹ̀ jọ tó máa ka Yorùbá nation gbogbo wọn náà mọ national anthem Yorùbá nation Odùduwà nation yẹn because wọ́n mọ̀ pé ojú ọ̀nà gangan nìyẹn but torí pé wọ́n ń benefit nínú corrupt system Nàìjíríà yẹn wọn ò ní fẹ́ ó dijọ́ tí wọ́n bá sideline wọn tán jẹ́ kán rówó ń bẹ̀ mọ́ lẹ́bàá rí tán máa wá gbé àsíá Yorùbá nation tán máa ka Yorùbá nation anthem lórí ìlú yẹn kò lè work because wọ́n rí wa bí citizen wọ́n rí wa wọ́n kò máa ń fi wá ka nọ́mbà lásán ni. ó máa work àmì o. let's be hopeful. Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ lóòótọ́ ni pé tó bá yẹ pé data ń work tí system náà ń work ni láti ìgbà tó ọmọ bá ti délé ayé ní ọjọ́ kìíní lọmọ yẹn ti máa ní náà ti máa enter data ẹ̀. Sorry ẹlòmíì nínú gbogbo Nàìjíríà ẹlòmíì tí ò mọ date of birth ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni kó tún wá make ẹ̀ kí system tún wá make ẹ̀ compulsory láti lọ máa ṣàwọn nǹkan kan even kó bímọ sílé alágbo ó yẹ kí ó ti wà pé òkè tó o bá ti bímọ lénìí ó níbì kan tó o máa lọ àbí ó ní fọ́ọ̀mù kan tó o máa fill ó láwọn nǹkan kan tó o máa ṣe tí gbogbo àwọn kinní bá wà in existence obviously Nigerians will comply ó máa dáa ẹ jẹ́ ká máa wò ó máa dáa mama tí. Kid Boss irú bíbá tó bá kọ́kọ́ bímọ bíbá láti hospital lọ́ ti máa wá gba fingerprint ọmọ yẹn wọ́n á fi abẹ́rẹ́ gé lábẹ́lá ní ẹsẹ̀ wọ́n á tẹ ẹ̀jẹ̀ yẹn jáde níbi ẹsẹ̀ wọ́n á fi sínú pépà kan wọ́n ti gbé sínú system yẹn níjọ́ yẹn ni wọ́n máa béèrè orúkọ ìtẹ́yìn máa ń dóde ìjọ́ mẹ́jọ kẹ́ tó morúkọ ọmọ níjọ́ yẹn lọ́ máa béèrè kí lórúkọ ọmọ ìjọ́ yẹn lẹ ti máa sọ ọmọ lórúkọ lóyìnbó yes ọjọ́ yẹn lẹ máa sọ ọmọ lórúkọ no ẹ máa ṣẹjọ́ mẹ́jọ bẹ́ẹ̀ ọjọ́ yẹn náà ti máa béèrè pé kí lorúkọ nínú wọ́ọ̀dù bẹ́ẹ̀ náà ti máa béèrè pé kí lorúkọ ọmọ yẹn ẹ fẹ́ sọ ọmọ yẹn ìta àṣẹ ń dùn níjọ́ mẹ́jọ kẹ́ tó morúkọ ọmọ yẹn no wà á ti morúkọ ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ níbí báyìí wà á ti sọ fún ọ pé orúkọ eléyìí mo fẹ́ fún orúkọ eléyìí mo fẹ́ fún wọ́n ń gbà sí sísítẹ́ẹ̀mù nìyẹn straight. wọ́n ń gbà sí sísítẹ́ẹ̀mù nìyẹn láti bẹ́ ó wọ́ Mama T, I will speak after you. ṣe ń gbọ́ ìjọba ṣe ń gbọ́ ẹ̀yin aráàlú òyìnbó tẹ wàá bíbá ẹ̀ ó dọ̀ Mama T mò ń bọ̀ mà ẹ̀yin aráàlú òyìnbó tẹ wàá bí ẹ lè já mi tí n bá parọ́ ẹ ló. Yeah, Latisne, I just want to support and buttress the point you just made now. You see, the truth is that immediately the be one number to say, to grab information on it, one, because one have to register immediately. And they are home delivery. I want to remind you, we say home delivery. Definitely, one of them be must even some nurses do it. So you have midwife, you have to have a midwife that will be coming to the house, you know. And one to buy to be more, and you might take information. They have to give it to the corporate. And lastly, mostly encourage Kini, even when Toby must be alive, so government register because the benefit bawa for children as a child is being born, you know that there's a benefit that the family and that child is going to get from day one. Nobody will want to have a child and not register his child. But because the government is not even, they don't put this process in place for citizens. Like what somebody said, the word citizen, I said it the other day, the word citizen does not mean anything to all of us in Nigeria. We don't understand what. All right, Ashigara. You understand? Thank so you. That's what I want to just. Thank you very much. All right. Mama T. Mama T. Yeah, Badalati, ẹ káàsán. Ẹ má bínú mà. No problem. Ẹ kúṣẹ́, Kid Boss, everybody, onílé, mo kí everybody, mo mi bírí ni o. Ẹ káàsán mà. Yeah, nǹkan tẹ́ ẹ sọ yẹn Badalati is very true. Jean-Pierre sọ pé tí wọ́n bá ṣe bímọ, like me, ìjọ́ tí mo bímọ, ìgbà tí mo bímọ, that very day, ọmọ yẹn wọ́n sì gbé sí mi láyà báyìí. Ni wọ́n gbé fọ́ọ̀mù yẹn dé, ọkọ mi wà ńbẹ̀, wọ́n ní ká filẹ̀ kí lórúkọ ọmọ náà kọ́kọ́ béèrè lọ́wọ́ wa.
bá ṣe bímọ tán báyìí kò tiẹ̀ sí pé 20 minutes it's not even up to 20 minutes wọ́n béèrè pé kí lorúkọ ọmọ a dẹ̀ fún wọn lórúkọ ẹ̀ wọ́n kọ everything later wọ́n tún gbé wá wọ́n ní kémi wọn láti mọ̀ pé yes even wọ́n lè invite ọ̀daràn yẹn wá kán béèrè lọ́wọ́ ẹ̀ pé ó commit offence báyìí kọ̀kọ̀kọ̀kọ̀ kó nóun ò commit wọ́n á ní kó máa lọ that particular day ẹ ti understand kó máa lọ yẹn kò ń ṣe pé bóyá wọ́n ti fi ilẹ̀ wọ́n ń ṣe investigation wọn underground but tó bá jẹ́ pé nàìjíríà náà ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn belief wa ni wípé a ti wò ó pé bóyá pé wọ́n ti gba bribe àbí wọn ò ní carry on investigation yẹn mọ́ ní nàìjà nǹkan tá a ní láti ṣe àwa tá à ń gbé bẹ̀ tá a dẹ̀ jẹ́ abiyamọ both fathers and mothers ẹ jẹ́ ká wo ẹ̀yìn wò ṣé àwọn atrocity àti connection tí wọ́n ń lò ní ìsìn ṣá máa ń lò nígbà yẹn because I could remember then nígbà tí ò tí sí bóyá internet or whatever tí àwọn ọlọ́pàá bá fẹ́ lọ ṣe investigation níbi scene of crime yẹn gọ́gọ́ tán bá débẹ̀ ohun tí wọ́n bá gbọ́ lẹ́nu àwọn tó wà nítòsí ibẹ̀ ní surroundings ibẹ̀ tán witness kínní yẹn ìyẹn gan-an máa mú tán máa fi ṣèdájọ́ lé lórí wọn ò ní nídìí ẹni tí ó commit atrocity yẹn àbí wọn ò ní nídìí ẹni tí nǹkan yẹn jọ ṣẹlẹ̀ pé dandan àbí weaknesses kọ̀ọ̀kan even they may not even need the weaknesses or the people that gave them what happened at the crime scene kan wá give kini ní court they can only tender what they say or their voice there but now tẹ́ bá gbọ́ gan tán lọ ṣe ìwádìí níta tí wọn bá tì ní pé ṣe lè wá dúró níwájú ìdájọ́ àwa yìí náà la bà gbogbo ẹ̀ jẹ́ àwa yìí ni kí nìdí tí mo fi ní àwa yìí ni wípé ibi tá a ti ń lo ẹsẹ̀ wa gùn ọwọ́ wa kúrú amọ̀yàn àṣe òun la fi bà gbogbo ẹ̀ jẹ́ and àwọn kan yẹn tá a dẹ̀ ń ṣe yẹn làwọn àwọn ọmọ wa náà àtàwa náà tá à ń gbẹ́sẹ̀ lé là ń tó ọ̀hún sìn yìí òun ló fi jẹ́ kó dàbí pé a ní database a ní kúkúrú a ní database tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́ ẹ máa mọ̀ wípé wọn ò ní ìdí láti lé ẹni yẹn kán tó mú un a ní database it may take a little bit time tó dẹ̀ ṣe máa ń tèkì wọn ní gbogbo ìlú òyìnbó náà nìyẹn ẹ̀yin tẹ́ ń gbé bẹ̀ tí n bá ń parọ́ ẹ máa já mi àwọn tí mo mọ̀ níbẹ̀ ara wọn náà láti gain àwọn orientation tí mò ń sọ yìí ṣe ti understand tí a bá wá ní pé ká wo sùúrù tí wọ́n ń lò ní ìlú òyìnbó kán máa lò ní nàìjíríà wọ́n ti máa wò wípé ó ti gba bribe wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn ṣe kinní kan ẹ fi wọ́n lẹ̀ whereas sùúrù yẹn kò tí ì kún tó ní nàìjíríà òun ló jẹ́ ká máa wò wípé a ní database a fẹ́ kí gbogbo nǹkan kó máa ṣẹlẹ̀ immediately a ní láti máa ní sùúrù káwa náà dẹ̀ máa gbìyànjú láti máa gba nǹkan bó bá ṣe wá ká máa take blame wa ní nàìjíríà ń sìn tẹ́lómi bá lọ báǹkì a máa ní òun ò lè tò nítorí ipò ẹ̀ wọ́n ní ẹ máa wọlé bọ̀ ní àwọn ìlú òyìnbó kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ máa tò ní báwọn tó wà bẹ́ẹ̀ ṣe sọ o ẹ má bínú tó bá jọ bírò ẹ̀yin tẹ́ ń gbé bẹ́ẹ̀ jọ ẹ sọ o ẹ máa tò ẹ wo orú passport office tó jẹ́ wípé kínní ẹ bá débẹ̀ ẹ máa dúró bí táìmù yìí bá ṣe rí ni bọ̀ ibi báyìí a máa lo ipò tá a ní àti bá a ṣe jẹ́ connection tá a achieve a máa lò a máa lọ wájú a máa pe governor a máa pe gbogbo ẹ̀ so sùúrù wa òun ni ò tí ì tó ló jẹ́ kó dàbí wípé nàìjíríà ò ní database that is my own submission. All right, ma. Thank you. AB. Sorry, Kid Boss, Yes, sir. before AB, mo ti wo fídíò bí man yẹn ṣe drive. In fact, mi ò regret ọ̀rọ̀ tí mo sọ lálákọ̀ọ́kọ́ yẹn, but mo kàn fẹ́ fi kún ni. Bàbá ọmọ yẹn orí ẹ̀ ti yí gan, as in orí ẹ̀ ti dàrú as a father. Kò yẹ lẹ́ni tó yẹ kán máa pè ní bàbá rárá.
for you to have your children in that car o dẹ̀ wa mọ́tò bẹ́ẹ̀ yẹn mọ́tò yẹn wà tinted orí ẹ̀ ti dàrú now torí bàbá ọmọ yẹn bá wá dàrú tó yẹ kó rí ọlọ́pàá tó yìnbọn yẹn náà dàrú alongside pẹ̀lú orí bàbá ọmọ yẹn láti yìnbọn nírú situation bẹ́ẹ̀ yẹn tó yẹ kó rí ọlọ́pàá yẹn náà dàrú alongside with him láti yìnbọn nírú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni. mo dẹ̀ tún nǹkan tí mo fi like platform yìí nìyẹn pé àwọn kan máa tún wá bá yín lórí platform máa tún sọ fún yín pé tó jẹ́ pé àwọn squad yín wọ́n máa ní àlàyé nǹkan tá àlàyé yìí ṣe yóò dáa ẹ tún máa ní rárá àní ẹ má bùsẹ̀ at last mo lè sọ pé inú mi dùn mo dẹ̀ lè sọ pé inú mi ò dùn at last ó dẹ̀ padà fojú ẹ̀wọ̀n rẹ̀ ó dáa bẹ́ẹ̀ gbogbo anybody wọn báyìí sìn a better day journey is coming justice for Mohbad it will come to pass ó dẹ̀ máa tún lọ ibi kan ló ti bẹ̀rẹ̀ ibi kan ló bẹ̀rẹ̀ inshallah a máa rí ibi táwọn tí wọ́n máa ti rí yẹn kọ́ la máa ẹ máa ń pọ̀ awọ́ anybody máa padà jábọ̀ náà èmi ò gbàdúrà kí anybody wọ́n jábọ̀ o bet ojú máa tì wọ́n òun làdúrà ti tèmi ń gbé àwọn táwọn pé kinní kan òun ló padà wá yọjú yìí bàbá mi just keep up the good work just onílé o I think I just have some support àlàyé fún ara ẹ̀ which is brother Lati bó tẹ̀ jẹ́ £25 kí n fi support àlàyé mi it's not by anything kò sí fún justice for Mohbad for just keeping the good work òun lèmi fẹ́ sọ kò ní báyìí òun lèmi fẹ́ sọ kò ní báyìí òun lèmi fẹ́ báyìí ó ti yé yìí. Okay. I'll send it. Kid Boss, do you have the account, please? Ẹ̀yin ni second set àwọn wo ni first set ó ti yà lo set of méjì ó ti yà lo set àwọn èèyàn méjì ṣó ti tó bẹ́ẹ̀ ni onílé ṣó ti tó bẹ́ẹ̀ ni kò tó bẹ́ẹ̀ o ẹ̀yin náà ni first set. Àwọn ni first set. Kò ṣe second set àwọn náà ni first. Bẹ́ẹ̀ ni àwọn ló kọ́kọ́ lọ. Àwọn ní second set nǹkan tó mì bá second set ni pé káwọn ìyá ọ̀rọ̀bọ̀ tó kò lọ́dọ̀ yìí ṣe báwọn kan lọ́wọ́ lọ́dọ̀ Kàrímọ́ tẹ́lẹ̀ ṣó ti yé yín so àwọn yẹ kẹ̀dẹ̀rẹ́ gbà táwọn. no kọ́ má kà bẹ́ẹ̀ ó kó wọn lọ create group ni kò ní èèyàn tẹ́lẹ̀ àwọn ló fi create group yẹn ó ti yẹ ń sìn àbí. kí ó ti yé mi bóyá kó bí báyìí ló lọ dá kinní yẹn sílẹ̀ ìtaláwà èmi àwa dẹ̀ ni wọ́n kọ́kọ́ bú lórí pláfọ́ọ̀mù yìí pé wọ́n dá sílẹ̀ àwa náà fi ta yín nítorí pé alẹ́ Kàrímọ́ bí torí káwọn ènìyàn náà rò lèmi náà rò nígbà yẹn pé bóyá ó ní justice lọ́wọ́ ẹni bá rí Kàrímọ́ ní tẹ̀mí ẹ máa rò pé níjọ. Olórí ẹbí a lè group wọn sí second set lóòótọ́ torí set àwọn God's protection mọ́mí Mọ́njọ́lá ṣẹ̀mẹ̀pá àwọn náà padà kọ́kọ́ kúrò kó tó dípò àwọn iléeṣẹ́ wà kúrò yes àtowó ni kókó. Bẹ́ẹ̀ Mr. Lati o bàbá ẹ má bínú ó ti wọlé. Thank you jare brother mi mo appreciate. Just follow God bless you. Thank you. Donation wọn kan o ìyẹn fún personal use ti ni o ti yé yín. Thank you very much so wọ́n rántí wọn náà fún rẹ̀. Inshallah àwọn ìyá Ìbàdàn yẹn náà kò yẹ kó fi èèyàn tó yẹ pé ó wà pẹ̀lú strong ni bẹ́ẹ̀ orí ló mọ̀ bàbá mi orí ló mọ̀ for anybody. má dàkọ̀ ẹ ṣáà máa ṣe bẹ́ẹ̀ ti lọ àgbàlagbà ọ̀jẹ̀lẹ́jẹ́ oníbàjẹ́. Thank you very much. Títọ́ second set ni wọ́n tó tọ́ second set ni wọ́n Abi. Yes, ọmọ nǹkan tó ń sọ wọ́n mọ̀. Second set ni wọ́n tó tọ́ ọ̀tọ̀ làwọn àwọn God protection àti àdùfẹ́.
àtàwọn Sandra 2000 gbogbo yẹn in fact. ó kọ ẹnìkan tí mi ò tí ì rí láàrin wọn yìí tó ń gbé London yìí tó ní nígbà tá a fẹ́ ṣe kinní fún mama tí kinní tán fi ń yan ẹran yẹn tó nóun ní London ní táìmù yẹn mo ti gbàgbé orúkọ ẹ̀. Lábí. Yes, Lagata àwọn ọmọ bàbá tí wọ́n wà bẹ́ẹ̀ Lagata. ẹ má bínú fẹ́ sọ̀rọ̀ kan o sẹ́rí máa kan wà wọ́n máa ń pè ní IT guy ẹ ṣọ́ra fún máa yẹn ó máa wá platform mi. ẹni tí mi mọ̀ ni mo fẹ́ ṣọ́ra fún mi ò mọ̀ rí kò wá sí. ẹ mọ̀ ó máa wá sọ́dọ̀ yín sẹ́ẹ̀. a ní kò wá bí kò kí wọ́n á bí nù ní gbére. kò ní bàjẹ́. bẹ́ẹ̀ onílé ẹ máa observe ẹ mọ̀ ẹ mẹ́ni tí mò ń sọ ẹ mọ̀. kò wá bírí. because ó ṣe show kan lánàá ọlọ́mọ nípa ọ fún yín ó kàn ń downgrade the work everybody ti ṣe ni tí ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ because now is not the right time tó yẹ pé a máa tún máa bring our down tẹ́lẹ̀ bá tiẹ̀ everybody bá ti ń pé òkè bàbá ti ṣe wrong way forward tí àwa ló máa kù ẹ jẹ́ àyọ bàbá sẹ́gbẹ̀ẹ́ kan òun kọ́ ni justice ta need now. All right. Thank you very much. ẹ ṣé sà. Lábí. Ẹ káàsán brother àti mo kí everybody ẹ ra sà ẹ kú àtàárọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo kò sí much mo wà ní lókì ni ẹ kú ètò. wà ní ìjà rẹ kò oníléeṣẹ́ wa báwo lẹ everything. kò sọ bẹ́ẹ̀tì lẹ́nu. adúpẹ́ fọlọ́run Prince Labi ẹ káàsán. Lagata ẹ̀kúṣẹ́. ayé lò. Yeah, kò sí much bro láti we are just waiting patiently for the next upper week. Yeah, it's not next week, upper week. Due service. Kí lorúkọ ẹ̀? Bẹ́ẹ̀. Ọlátúnjí. Bẹ́ẹ̀ sir. So that's the only thing we are waiting for now. And I believe God is going to give us a success and a victory. Àmín. Ẹ ṣé gan ni, ọ̀rọ̀ dúpẹ́ lọ́wọ́ everybody. May God continue to uplift you and provide for you. Ẹ ṣé gan ni. Thank you. Lagata. Ìṣe Lagata. Olórí ẹbí bàbá mu gan-an tó á bẹ̀rẹ̀ lẹ́gbọ̀n. Advocate of àwọn Ìtàláwà. 360 máa ń jẹ. Ìtàláwà dàdí. Ó ti wá yàyàkuyà sórí black card. Tí wọ́n náà ti wá di pé kó máa kan ọmọ yẹn ń dóbò. Wọ́n rò pé no be Lagata be this. A ní tẹ́wá ti parí show a ní adult class later. Adult class wà. Adult class kọ́ adult class ni. Bẹ́ẹ̀ àti a máa ń nílò máa ń ganu síbẹ̀ ẹ̀kọ́ máa ń gìsókè ẹ máa rí. Brọ́lá tẹ́jọ́ ẹ má bínú Mr. Lagata everybody ẹjọ́ èmi náà fẹ́ bẹ̀rẹ̀ àwọn program kan tó jẹ́ pé táìtù tèmi ni báwo ni òbí ṣe ń fìfẹ́ wọn sí ọmọ and báwo la ṣe ń lo àwọn connection tá a ní láti gbé àwọn ọmọ wa débi gíga tí ò ń ṣe pé the opposite side là ń kọ́ wọn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ jẹ́ ká mọ̀ àwa patronize yín why not. Tó gbà tòbó náà ṣe pàtàkì ẹ ṣé gan. Mr. Movie Zone. Ẹ fún wa ní notification àwọn ọmọ ayé ààbò yìí. Lagata. ẹ ṣé. Bàbá kò ní bàjẹ́ o aláyé. Ó pọ̀ John Swa kí lára kùn jà. Wà bẹ́ẹ̀ jà ó ló sọ Swale. Latisne. Aláyé Ọlọ́run mo mọ̀ pé London lẹ wà o. Confirm. I know because mo ti máa ń rí lórí platform dáadáa and I know your movement. Aláyé náà ó gà sọ gan. Ìgbà tí mo rí pẹ̀lú aláyé mi one time ago which is MC Ọlọ́run mo fọ́ ọmọ gbà aláyé represent. Bẹ́ẹ̀ni. Every time tó wá sí France gbà yẹn. Yàrá sùn bàbá mi. One love. Aláyé máa connect yín ṣá ó ti yé Ọlọ́run. One love, yeah. Sí wàhálà ó wà bẹ́ẹ̀. Mo ń gbọ́ ẹ Lagata kí lórí sọ̀rọ̀ àwọn Ìtàláwà yìí. Kákọ́ máa wo náà ní ìbúrára tí ṣé mọ̀ because èmi ti cancel Netflix àti Sky Sport báyìí sìn 360 là ń jẹ lọ́wọ́ báyìí kákọ́ máa wo bó ṣe ń lọ kákọ́ máa ganu sí
ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́ náà ni ẹ ṣáà mọ̀. ẹ fẹ́ mi login Netflix ní ọkọ ìtàláwà làgàtà. ẹ jọ̀ọ́ ẹ fún mi login ẹ jọ̀ọ́. Ilé tó bá fún ẹ lọ́gì bá lè fẹ́ ráyè ìtàláwà. èmi ò ní interest. Kí o fẹ́ wo Netflix ni? Ẹ jọ̀ọ́ Netflix over dragon or èpè. Honestly. Ẹ jọ̀ọ́. Kickbox what's other class kí ló ṣẹlẹ̀? Mi ò tí ì dá dot mi. Kickbox má lọ sí títa wọn làgàtà yìí o. Má lọ o, ó lágbára gan-an. Má lọ sádọ́ wọn o, very very hard wọn ni. Sista. Yẹ ti gbọ́. Bẹ́ẹ̀ni àti ṣábì nìyẹn, happy sexy nìyẹn. Mo ṣàfẹ́ béèrè pé ó bá ti pẹ́ tí mo ti rí sista. Ó ga fún ẹ̀yìn gan. Royal yẹn á gbé wọlé báyìí. Àbí ṣàfẹ́ béèrè kí. Àwọn eléyìí ò lè lọ bí. Royal ni o, ìdílé ọba ni o. Ẹ má lo sexy mọ́ rárá o. Royal ni o. Royal ló lè ṣe o. Agbára tẹ máa fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lágbára gan làgàtà. Agbára tẹ máa fi ń sọ̀rọ̀ ní pílátọ́ọ̀mù yẹn in fact energy yẹn pọ̀ gan mo máa wà lójú níbi ìṣẹ̀lẹ̀. Èrí ìgbà máa pọ̀ jáde ní gidi gan ni èyí máa lé kí ó máa lé kéka. Kickbox tó bá lọ gbé tí báyìí ó máa ṣe gbùgbùgbù ní ẹni tó bá ti ẹ̀mí sì yìí ọmọdé ni mí mo dẹ̀ fẹ́ gbọ́ nǹkan jù so. Ọmọdé ni abiroya wọn ò lè wọlé bọ̀ wọ́n máa ń dúró lójú wíńdò láti gbọ́ gbogbo ẹ̀kọ́ yẹn ó ti yé mi. Wọ́n ni mo ṣì ń lẹ̀. Ó bẹ̀rẹ̀ kàrámọ̀ tí ẹ ti ń fi kàrámọ̀ sí. Ragata, when are we starting tonight? Ní oníṣẹ́ after tí wọ́n náà ti bá ti close báyìí àwọn wọlé kan lẹ́nu. Damlog ni vice president. Damlog ni o idán. Damlog yẹn tẹ̀ máa láì dúró àwọn conversation bẹ́ẹ̀. Idán gangan ni bẹ́ẹ̀ tí bá yẹ kó follow account yẹn adult class account. Ọlọ́run ẹ̀ kó yẹ ìwọ ló máa corrupt àwọn obìnrin míì lórí platform. Bẹ́ẹ̀ àti wọ́n ti sọ mí lẹ́nu tẹ́lẹ̀ kò sí wàhálà kákó bá wọn ganu sí lọ bẹ́ẹ̀ náà ti lọ nìyẹn bẹ́ẹ̀ nǹkan tó pa Mohbad nìyẹn. Àbí bẹ́ẹ̀ nǹkan tó pa Mohbad nìyẹn. Ẹgbọ́n talawa. Mr. Lagata, olórí ẹbí tiwa, good father, bàbá rere, thank you very much for all you do. Onílé, thank you. A wà ní hospital and two stitching mommy by. I just want to use this opportunity to say a very big thank you to everyone that stood by us. God bless you all. Thank you very much. Yes. Ṣé wọ́n sì wà pa? Bẹ́ẹ̀ni, wọ́n tún stitching, wọ́n wà ní wọ́ọ̀dù wọ́n tún stitching lọ́wọ́. Ọlọ́run àti wà fún ọ lálàáfíà. Wọ́n bí ọba ti ń pariwo. So thank you very much. At least she's getting better. That's good. That's good news. Yes. Thank you. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ jọ̀ọ́ olówó òkèrè still angry. Ẹ bá wa gbé ilé ẹjọ́. We need small money to set olówó òkèrè up. Kò sóye tó kéré 1,500 ẹ jọ̀ọ́. Account number 1 comment section. Ẹ jẹ́ ká bá dá sí. Ẹ jọ̀ọ́ àní rínira láyé o. Àwọn ọmọ wa náà ò dẹ̀ ní rínira wọn ní kàgbákò o. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé dẹ̀ gbogbo ẹni tẹ́ ti bá wa dá sí ojú òní tí yín. Thank you so much. We really appreciate. Àti fẹ́ pé 1 million. So kékeré ló kù. At least if you can give him 1 million then he should be able to do something like that. Ẹ ṣé. Please everybody 444. Bra Latin má bínú pé mo pèdè yẹn lórí platform yìí. Follow for please. Oh, okay. Damlog onírìnkùnrin ó ti ń rìn ìrìnkùnrin. Ẹ̀gbọ́n mi.
Kí lẹ rí? Mo ti rìnrìn kùnrin. Mi ò rìnrìn kúrìn mú lọ àwòrán yẹn. Mo ti sùn gbàgbé ni. Mo tún rìn lajú sí mo ṣe ní pé mo ti kúrò lórí síìtì. Kid boss Lagata ní fẹ́. tó bá ti di ìrọ̀lẹ́ sí wọ́n ní ẹ̀yin ni igbákejì Lagata ẹ̀ ní sùn gbà yẹn nígbà táwa sọ̀rọ̀ tó ṣe kíní sẹ́ wá ń sùn. Ṣé ẹ fẹ́ máa ṣe adult class yín báyìí ni? Rárá mo kàn ń sọ ni bí tó bá di ìrọ̀lẹ́. Keyboard àwọn tó fẹ́ corrupt wa nìyẹn o Lagata àti Danlop. Honestly SU làwa. Ẹ wo ọmọ mi sọ́wọ́ ní ìjẹta yẹn bíi mo kàn dúró sí FYP mi kàn wòran pé èmi náà mò ń dómi báyìí. Mo kàn ń gbọ́ dómi ni. Mo kàn rẹ́rìn-ín níbẹ̀ mo ń gbọ́ tamba. She's very local. She's very local mo kàn ń gbọ́ ni. Àwọn tẹ́mì lọ́mọ mi sọ́wọ́ mo kàn rẹ́rìn-ín pé Jésù ẹ ṣé o mo ń dómi o àṣà àbòbò jẹ́. Àyẹ̀jẹ̀ kámẹ́rà down middle camera làwọn ń ṣe. Orí wọn bàjẹ́ níṣẹ́ àwọn nítorí páwọn náà ń ṣe ti wọn. Kí làwọn ń ṣe? Èmi ó sú mi o. Ó lè ṣe ẹ̀ táwọn ń ṣe lórí pé wọ́n sọ ti tiẹ̀ síta mọ́ ni. Kò tiẹ̀ sí kan tó ń tì mí lójú pé mo ti ń dómi mo ṣáà ń kí fòbò mi fọ́kọ tèmi ni. Lagata ní sẹ́ ọ̀gá mi. Ìgbà ló ti dókó gbẹ̀yìn. Bàlá àti ẹtú bẹ́ẹ̀ lọ́fọ̀ọ́ ẹ fẹ́ kó máa gbé mi. No, a ti tó gbà tó ti dókó gbẹ̀yìn. A ti wọ 3 years mo ti dókó gbẹ̀yìn lọ. Àyìnkan ti ṣe ẹ̀. Kí ló dé? Lagata mo sọ pé lecturer mi wà ń bá lecturer mi má wọrí ẹ má sọ lẹ́yìn má sọ lẹ́tà. Èèwọ̀ kò lecturer mi má wọrí. Kéèké possible. Kò possible ìyá mi ló máa ṣe báyìí. Wàhálà ó ní 5 years wà mí táwa wà ń bẹ kí ló ń jẹ́ pé kò possible. Ó ní 3 years wà ń bí báyìí tá mọ̀ dáadáa. Wàhálà ló kúrò. Lagata ẹ ṣì máa ṣe lẹ́ṣọ̀ fún wọn. Ọmọ wàhálà ẹ máa ní the training lóòótọ́ o. láti jẹ mọ́ọ̀bù sórí dáadáa ẹ̀ lè rántí ó kó gan mọ́. 3 years pọ̀ wà ní ríbi o ẹ má ẹ̀kú máa ṣe bẹ́ẹ̀. Lagata ẹ wò ó bá délé gbá okó mu okó gan ọmọ bóun ṣe rìn. Iléeṣẹ́ ti wíìkì. Kò lè wíìkì ẹ wo ó wà ní reserve ni ó wà ní reserve. 3 years pọ̀ o. Lagata ẹ wò ó tẹ̀ ó fún ọjà rẹ̀. Ẹjọ́ ọkùnrin lẹ́yìn náà. Báwa bẹ àwọn èèyàn kan bá wa ẹ̀kú lówó kéré tó bá ti dìrọ̀lẹ́ kẹ́ lọ ṣe adult class ẹ ṣe ẹ kú ìfẹ́. Kí ló ṣẹlẹ̀ ẹ lé wa lọ́ni etí ń ròyìn ni. Ẹ fi ẹnu dómidómi yẹn ẹ fi bá wa bẹ àwọn èèyàn kan ẹ̀bù wa. Ẹjọ́ ẹ bá wo ẹ̀pù olówó kéré Olúwaṣẹ́gun torí kí ni ọwọ́ tó bá délé lèṣù máa ń yálò. Táwọn bá wà on his own àwọn náà lè empower àwọn ẹlòmíì. Wọ́n ní gbémi. Olúwaṣẹ́gun. Májọ kú fún lótórí adìyẹ. Gáì tó wọ́pọ̀ jí ẹdìyẹ àti ẹyin crate méjì. Other relief ní January ọdún yìí. Àwọn ni. Ó ti lò 15 years ní Kirikiri. 15? Yes, lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ tí wọ́n mọ̀ sí. Danlop bá mute náà. Ó mọ̀ pé irú yẹn tó bá pẹ́ lu òyìnbó ló wà. Ó lò 15 years ó yẹ kó di mílíọ̀nìà ni. Ó ti lówó forever ni ẹ̀gbọ́n mi. Ó ti di mílíọ̀nìà ni. Ó ti lówó gidi nìyẹn. Wọ́n máa bá yéèyàn jẹ́ bọ́n máa bá ó lè wúlò fẹ́ bí ò ní wúlò fara. 15 years. Oh my God. 15 years ló lò. Lọ́ní kan lọ yẹgi fún un. Ó ti lo generation kan mọ́ra ẹ̀gbọ́n already. Ẹni tó nóhun ò dá gáàsì mọ̀. Kò rí gáàsì rí láyé ẹ̀ gáàsì. Yẹn pọ̀ ẹ̀gbọ́n.
But ẹ jẹ́ ń ṣe tó ń sìn máa èmi náà send gangan mo ti rí zenith. Thank you very much. Ẹ ṣé sá. Presido. Oya, àwọn méjì fún Presido tó á lè. Àlàyé ńlá ìdán gangan. Ọlọ́run Ẹni lágàtà ìwé counterfeit. Ọlọ́run bá wa kọ àtúkù ẹ̀ dáadáa. Tèmúdé ẹ̀ gọ́vnà tó gbalẹ̀ ó yẹ kó fi ṣe àbásádọ̀ kankan ni kó kàn fi ṣe àbásádọ̀ àwọn tó lọ́mọ ẹ̀ tó wá ní brain ẹ̀ tó wá ń ṣiṣẹ́ ó ti get ó yẹ kí irú gọ́vnà ẹ̀ kó fi ṣe àbásádọ̀ kan ni bet Ọlọ́run ló mọ bóun ṣe ṣe. Kí ni bọ́lá láti ṣe ẹ ti bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ àbí? Ta ni? Olówó kiri kí ni nǹkan tó fẹ́ ṣe? Ọba wà lórí platform yìí dáadáa. Ok. Mo lè pẹ́ kó wá bíbá ìgàn sìn jẹ́ òwò bóyá wà níbí. Kí ni nǹkan tó fẹ́ ṣe gangan? Ó fẹ́ máa tajà tó bá ti wá drop mi fún. ó fẹ́ máa tó bá tajà ti wá ilé drop mi fún. Ó fẹ́ máa tajà ni. Olówó kiri tó bá wà mẹ́ẹ̀ kó comment. Ẹ bá mi tààjẹ̀ kó wá síbí. Mo ti send ẹ̀ sí. Xbox ló sẹ̀. Ó fẹ́ máa tajà ni. Àwọn kékeré àgbà. Ìyàn tèmi. Àwọn kékeré àgbàlagbà. Gbọ́ngàn ní sẹ́. President tiwa ní sẹ́. Ìrọ̀rùn tó wà sí Thank you for all. Xbox.